Ah! Mo ki gbogbo wa pe aku weekend oloyin e kaabo sori eto wa lati ile ise Heritage TV ati Crystal African TV in conjunction with Alo Magazine e kaabo sori eto yi adupe pupo lowo yin fun asiko yin si e fin wa si ori eto wa ni olokun ijokan mo ki gbogbo eyin ololufe wa oju te fin ri wa ko ni fo oju edan ko ki fo ni leti abo olorun adaju lori yin adupe pupo fun ife te ni si ile yoruba ati odua wi pe e se o e ku afomo niyan se adupe pupo lowo yin pe gbogbo igba ta ba ti pe yin na le n je wa e se o a ni wa yin ti nigba ti isu ile na ba ta to jina ni ile odua ile yoruba won ni fi kankan sawati ninu wa Atutide ba se nde o lenkan si lati ile ise Heritage TV pelu ajosepo awa yoku atutide lenkan si e kaabo sori eto yi fun igba elekeji ni ti a ma gbe awon baba wa baba to bi wa lomo awon asiwaju wa ta fokan ton ta gbokan le ti mo fi towotowo poruko won iba Dr. Gani Adams diare ona kakanfo ejo gbogbo en te wa lojo opo e ma ba mi ki logun ofe o logun ofe o logun ofe le meta pelu iteri ba to po e ba mi ki won pe baba wa ti mo fi towo towo pe won iba gani abiodun ike adams bi pe logun ofe o e ma ki won te de ma ju love si won bi e se n wo mi yi baba awon omo yin kakiri gbogbo agbaye la n ki yin pe e ku dede wo yi sa se dada alaba yin o logun ofe sa o o se re lu abi ke e ba mi ki gbogbo won patapata pe gbogbo ibi ton ba wa lori gun merin agbaye din ayo eledumore a ma ba won ale ba wa a ma gbe won won a ko ero ko dele o bo tile o ki anko bu je good at this on kuba ni agbara lohun atajiri oja o lo ma je ise die o pupo o lo ma wole to won albarika iraye awajoko ti won ibuko yam yam lo di orun awajoko ti won gbogbo ota to nle pa won ota ile ota odi amonise ni afa imonise ni bandaro mara egun awon wa segun won ni agbara Ọlọrun arin awon ati iyawo ni daru arin awon ati oko won ni daru alaanu won de ni ku o ni agbara Ọlọrun alale ile Yoruba o dua isedale Yoruba adugo nkan to sule Yoruba ro awa gbeja won wa so won di eyan pataki bo se ma ri niyan ase ese baba adupe po lowo yin fun adura te ma nse fun wa ni gbogbo igba ni agbara Ọlọrun adura yin a mo wa awa naa de n gbadura fun yin ti wa naa mo yin lagbara Ọlọrun adupe pe e ba wa e promise wa e so fun wa e fi wa lokan balẹ pe e ma ma wa le nkan loṣu o ti kọjọ ọsẹ mẹrin ta ti pe yin wa bayi awa wo wi pe ka tun pe yin wa le nkan si gẹgẹ bi asejọ so baba e se ti e mu le ri yin se e pe fun wa ẹyin náà rẹ tó bẹẹ ẹ ṣe sà
sa a to lati pe yin sugbon omo la je lowo yin a de dupe pe eni fe wa tokan tokan ni igba ti e wa ni osu to koja baba aba yin toro lopolopo nipa edun okun wa nipa awon nkan to hun wa ta so wi pe a fe papa gbogbo awo omo ko ti ojire ni omo dudu wa omo yoruba e wa so fun wa nigba yen ki ran yin leti dadi e so wi pe e ti gbo nkan ta so o eni e ma gbe igbese lati lo ba awon baba wa yoku soro o je awon nkan ta wa fe koko bere lowo yin pe ni bo le boro wa de baba be ni sa e se logun ofe a tin sele lori se won pe nkan to ti daru lojo to ti pe pelu suru ati ifokan sile pito mo ti ba won meji soro pe ba se ma npade ni kon pe ipade yen o de sele lori won ba awon agbagba yoruba soro se bi ose meji nsin o ye ki awon agbagba yoruba kon mo wi pe o ye ka won joko bi ta ti n bo ka wo bi ta n lo ka de wo bi ta ti de mo ti gbiyanju mo ti ba mi ni daruko won awon ti mo ni ko sise yen won de sise yen lo but nkan to ti wa fa to fi slow die ni pe oro COVID-19 ati gba ijoko alejo se eyan o n ko awon eyan lominu nitori pe emi to ba wa laye ohun lo n ja fun iran e ohun lo wa alaafia fun iran e so ara nkan tawon kan so ni kini e lole won ati n bara wa soro opolopo naa ti ri orisirisi interview pe won ti gbe ibi to de yi o a gbodo fi imo kan ti a ba fi imo sokan awon omo wa aromodomo wa o ni foriji wa kan ba wo ba se wo oko eru bi awon kan ran kan se mu wa di ton agba ton ba won ni ki la won baba baba won wo iru ile sisele si won won mo fe fi deju abi ke like pe lai jina e ri awon ipade kan ati joko awon agbagba yoruba bishop won le yoruba dagbasoke ile yoruba ati pe ti awon yoruba so pe ibo la bade ibo la ibo ni ibo lo ti ku si awon ijoko yen ma waye but mo fe ke mo nkankan to gbodo ye yin o ti opolopo o mo o elomi a ma ni yoruba o unite wa ni ani unity o ma so bo pe awon to ma n gba iranko loko eru won n wo 5% o 2-3% ni o awon to ma n tu ilu se bo ti e je abule to ma n tu ilu se won n ju 10% lo won de n ju 15% lo ki n se gbogbo eyan lada lati tu iran e se ki n se gbogbo eyan lada lati pin iran e ki de n se gbogbo eyan lada lati so otitọ lasiko to ye ki otitọ waye Ọlọrun da si aye awa rin gẹgẹ bi ayanmọ wa bi kada wa so ẹni tọlọrun ba ran oun ni ko ma ṣiṣẹ lọ ẹlòmíì wa o ma n fi ilu jẹun ni a purọ pe oun fẹ ja fun ilu a fi jẹun ṣugbọn igbẹyin ẹ ma n koro ẹlòmíì wa a ni oun naa fẹ ni o gẹgẹ bi ọna wo loun fẹ bero lorukọ kò n jẹ ẹgbẹ onijangbara to ba ba debi kan a kú sọnà bi èéfín ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí àṣìmọ̀ àwọn ọkàn tẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ yoruba amọ́ra wa mí ní tọ̀ yẹn àbíkẹ́ mí ní dárúkọ amọ́ra wa tí àwọn aráàlú òyìnbó bá sọ̀rọ̀ kan ní ẹ bèrè lọ́wọ́ lọ́nà kan fọ̀nà ọ̀yìn amọ́ra wa ibo àwọn tí ò ń ṣe ìran yoruba tó jẹ́ àgbà olóṣù amọ̀ wọ́n amọ̀ èrò olúkálukú amọ̀ wà tó olúkálukú níwọ̀n bá o tó rọlọ́run ló mọ̀ yọ̀tán amọ̀ra wa níwọ̀n bá so mo fẹ́ fi dá ẹ lójú wípé nípa ìsọwọ́pọ̀ ilẹ̀ yoruba nípa tí àwọn olóyìnbó ń pè ní unity láìpẹ́ láì jìnà ẹ máa gbọ́ ìṣòro tí ó bá jẹ́ àwọn tẹ́ ẹ fọkàn sí wọn bá wá ní wọn ò ní ṣe
Ọlọ́run máa ń gbé ẹlòmíì dìde. Ṣé mo pé ọ̀rọ̀ Ọlọ́run ní agbára? Ẹ wo ọ̀rọ̀ Mósè nínú Mósè nínú Bible. Ọlọ́run wọ pé kó lọ gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò. Nígbà tó dé stage kan, ẹ wá wo ẹni tó paṣẹ́ yẹn. Àwọn ọmọlẹ́yìn Aaron, àwọn ló wá parí iṣẹ́ yẹn lọ́dílẹ̀. Tẹ bá wo púpọ̀ nínú ìjàngbara lágbàáyé, ọ̀tọ̀ lẹni tẹ máa fọkàn sí ngbà míì, ọ̀tọ̀ lẹni tó wá yọ, nítorí pé ẹni tí Ọlọ́run rán yẹn, iṣẹ́ tọ́lọ́run rán yẹn kò fẹ́ jẹ pé, àbí kó jẹ́ ìgbéraga, àbí èrò kan ló wọnú ẹ̀ lọ́wọ́ ni, ok, adé tí mo gbé sí lórí yẹn ó yẹ gbé kúrò, ẹgbẹ́ fẹ́ ni báyìí. Mo ṣe wọ Ọlọ́run ba ló ṣọ láyé. So ẹ má fọkàn sí pé gbogbo àwọn èèyàn tẹ fọkàn sí ngbà míì, ó lè jọ́nà míì lọ́lọ́run á gbà yọ. Mo ṣe wọ Ọlọ́run ba ló ṣọ láyé, torí ènìyàn ló ṣòro. Tó o bá gbé ajá sílẹ̀, bí wọ́n bá ń gbé ìbọn bọ̀, ajá gbó, a ko ọ̀tá ẹ̀ láyà, torí pé ó ti ń jẹun ẹ, oúnjẹ kó ẹ, a fèsì ọ̀tá ẹ, ṣùgbọ́n ènìyàn, ẹni tó pé oúnjẹ kó ẹ, oúnjẹ yọ ẹ, ó ń bá ẹ sùn sínú ilé, òun ló kọ́ máa ṣílẹ̀kùn ẹ wọlé ẹ pa. Ènìyàn ló ṣòro. Tẹ bá dẹ̀ fọkàn lé èèyàn, ẹni tí ilẹ̀ Yorùbá gbé tó di èèyàn, tẹ bá wò ó dáadáa ngbà míì, àwọn gan ló máa ronú pé ẹ já talẹ̀ Yorùbá fáwọn ìran míì. Ok, ẹ wo orúkọ ti Bible, ẹ wo ti Júdásì, òun la kápò nínú àwọn ọmọ èèyàn 12. Òun gan-an ni bàbá Jésù ti wá nífẹ̀ẹ́ jù. Ẹ wo bó ṣe ta bàbá Jésù. So ó lè jẹ́ ọ̀nà tẹ sí kọ́ ni ọ̀nà àbáyọ jáde. Tí ọ fún ẹni go pé kí o ìran ẹ, tí o bá lo ògo yẹ fún ìran, báwo Ọlọ́run ó lè lo òkúta? Ó lè lo òkúta fún ìran yẹn. Tí Ọlọ́run bá rán èèyàn tí ò bá ṣiṣẹ́, kò sí ọ̀nà tí Ọlọ́run ò lè gbé yọ. So mo máa sọ lórí ẹ̀ nìyẹn. Èrè ìlú Àbíkẹ́. Ẹ ṣe ọ̀sán. Lógún ọ̀fẹ́ sà. Lógún ọ̀fẹ́ sà. Ẹ pẹ́ fún wa, ẹ gbó ẹ dàgbà. Àṣẹ. Ẹ kọjá ẹ dòkó. Lágbára Ọlọ́run àníwá yín tì. Àṣẹ. Ìgbà tí yín á sàn wá tó wá sàn wá sọmọ. Mo gbọ́ àlàyé tẹ́ ṣe fún àmì àṣẹ o. Àwọn ọmọ yín pọ̀ lójú òpó bá ṣe ń sọ̀rọ̀ yìí. Apọ̀ rẹpẹtẹ gbogbo wọn ni wọ́n dẹ̀ ń kí yín lẹ́yìn ọkọ̀ kan, kò sẹ́ni tí ò ṣàìkìyín. Bàbá gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ, àwọn èèyàn wa náà dẹ̀ gbọ́ jákèjádò. Ṣùgbọ́n wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín wípé ẹ sọ àlàyé tẹ́ ṣe fún wa pẹ́ ti bá àwọn èèyàn sọ̀rọ̀ nítorí COVID-19 àti ṣe ìpàdé ó lágbára. Bàbá, àwọn èèyàn máa ṣèpàdé lórí Zoom tí wọn nídìí àti lọ sílé ara wọn. Nítorí kiní ìjẹwálógún àmọ̀gbà tí COVID-19 máa kátẹ̀ kúrò nílẹ̀, ó mú wa pé kí ẹ tètè bá wa lọ́wọ́ sí. A wá wò pé ìpàdé yẹ kó lè ṣeé ṣe lórí Zoom yàtọ̀ sí pé ká máa lọ sílé ara ẹni. Bàbá, ǹjẹ́ lè bá wa gbìyànjú yẹn? Ń ṣe gbogbo àgbààgbà náà lẹ lè fi sórí Zoom kan bá ṣe ìpàdé. Very clear. Pọ̀dọ̀ dúdú. Light. Kì í ṣe gbogbo àgbààgbà náà lè fi sórí Zoom. But nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé kì í ṣe gbogbo effort mo ti make ni a máa sọ fún yín. Ẹ máa gbàgbé wípé interview lẹ̀ ń ṣe, kì í ṣe ìpàdé. Tó bá jẹ́ ìpàdé, àmọ̀ra wa àti ọ̀tá àti ọ̀rẹ́, ẹ lè rò pé Yorùbá ni ló ń wò mí bí wọ́n ṣe ń wò yìí. Àti ọ̀tá àti ọ̀rẹ́ Yorùbá ló wo nǹkan tá à ń wò yìí. Kì í wọ́n ṣe Yorùbá nìkan kọ́ ló ń wo nǹkan tá à ń wò yìí. Tí à ń sọ ibi tá a ìpàdé ètò táwa yìí, àìmọye àwọn agbófinró tó ń wò lọ́wọ́lọ́wọ́ bọ́n ṣe wà yìí. Bẹ́ẹ̀ ṣe promo ẹ̀ yìí ni gbogbo wọn ti get spread láti wò. Àwọn ọ̀tá Yorùbá náà a máa wò lọ́wọ́lọ́wọ́ pé a fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rẹ́ Yorùbá pọ̀ rẹpẹtẹ a fẹ́ gbọ́ nǹkan tá àrẹ fẹ́ sọ. Ṣùgbọ́n Yorùbá náà ń pè ní fọ̀rọ̀ sí kò bí àgbà àbíkẹ́ èmi náà ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. A kàn máa ka bóróbóróbóró. Ṣùgbọ́n nsìn a ti ń fi ọ̀rọ̀ síkùn bí àgbà díẹ̀ díẹ̀. Kì í ṣe gbogbo nǹkan tá a ti ṣe mo lè sọ fún yín ní interview yìí. Kì í ṣe gbogbo ẹni tí mo ti bá sọ̀rọ̀, kì í ṣe gbogbo ẹni tó ti bá mi sọ̀rọ̀. Kì í dẹ̀ ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkè òkun tó ti pè mí ni mo lè sọ fún yín. Ṣùgbọ́n mo fẹ́ fi yé yín pé kì í ṣe pé àgbọ̀ngbọ̀n Zoom, most of the group tá à ń lead nsìn Zoom meeting la máa ń ṣe. But
awon ta n ba soro gan omi nkan ti a n ba o te n bere yi ti n gbe won sugbon won wo pe ka ma koko bara won so segment by segment to ba ya amo ba se ma joko mo te be so nkan fun yo ke mo ti yo baba ti poju nu ipade ti yo baba ti poju nu ipade odale lo ma n gbe yen o issues lo ma n je ki yoruba unite ti yoruba waye te ba kan pe ipade gbogbo nkan te ba se nbe awon kan ready lati lo ta awon kan to ba ti ni pe ta lo ma gbowo le ta ma fi run nu ipade ta be se te ba ti won ma ti rowo won ni kakun but ti ya ba ti carry o ma se nko seri awon nkan kan te se lenu jo meta yi gege bi feedback mo fe fun yin ni seyin nikan gbogbo awon to wa ni oke okun lori pe e fe ni orilede tutun to je Oduwa Republic e ti sensitize awon to wa n le gan o koje eyin te wa loke okun elomi mo ri opolopo eyan ti ma n soro ti ma n soro si ti ma ni restructuring la fe e gbo kan to ma so fun mi won ni are ma soro restructuring mo Oduwa Republic won so fun emi gangan won pe mi won so fun mi are ni ma na opolopo yin o mo ogbon yin niki ogbon yin ni pada Yoruba won so fun mi won pe mi lori phone won de ran yan si mi pe so ba re o a fe restructuring mo Oduwa Republic la fe o de da be mo se so yen se ri bo se so yen won boost spirit eyan ni ki se pe nkan to kan fe lo da se a de ri awon eyan nigba ti mo te pe ipenija pe ojo ti Yoruba ba ti ready o mo ti ready awon eyan to ye ko pe wa pe are o so nkan bayi awon ma ni a ri won ti pe wa o ta de won ko ma ta nile Yoruba so oro yi gbogbon o gbeto lati bo loko eru oko eru ta ti wa lati gba ta ti gba independent ta ba wo igba ta gba independent nsin o ma ti nle bi about o ma ti fe wo 60 years ta ti gba independent now oko eru ta wa ta fe bo nu e ti awon iran wa gan na wa mu wa loko eru ki wa se awon eya mi nikan lo ma loko eru yo awon Yoruba kan na ti wa to ma wa na loko eru o gba ogbon o gba eto o gba suru yo bo on faith yo baba n se nkan yo ba ma n prepare ogun odun mo so ni last time pe ogun odun meje ojo ogun ojo meje yo ba fi odun meje ma fi prepare abi kan fi odun meje prepare anything to mo ko fe be lojiji o ni fe se ko wa ti lo wonu eru mi to ni le bonu e wa make sure ko se o perfect e at the end of the day wa di asegun oro zoom meeting yi is very easy lati connect awon eyan lati se zoom meeting but amora wa to ba ti zoom yen ba se record na elomi ati record e ati lo ta fa awon agbopinro so ba se ba won so yen to won so yen e je ka ma ba awon eyan so individual e ti sise tera won kan te nse yi o build consciousness awon eyan pe awon need step determination so ijọba ole wa le wa be mi si pe are iwo lo fe build iwo lo fe kogun ja ijọba awon o wi pe e fe pin o eyin le demand e ba be de eyin demand e ma continue lati demand e o to re ni right si be se continue e tin gbe igbese teyin o ba gbe igbese olorun o ti yan leyin to ba wa loko eru to ba gbe igbese olorun o ni ti e leyin o sugbon to ba ti gbe igbese olorun eyin maleka mi ẹ wo ìran ọmọ òdúdúwà wọn láwọn fẹ lọ kí lẹ rí sí i wọn wá jọ ṣèpàdé lọrùn tó bá ṣèpàdé lọrùn wọn wá wò pé báwo náà ṣe sí wọn wá wò pé wọn mà ti serious oya ẹ máa ràn wọn lọwọ díẹ díẹ ṣùgbọn ò gbégbèsè wà lóko ẹrú ò sọ pé ó fẹ bọ lóko ẹrú ò ní bọ lóko ẹrú yẹn ta yóò fi parẹ ẹyin ti gbégbèsè pé nǹkan tó wù yín ni nǹkan tó bá dẹ wù yàn ló máa ń wù ẹlẹdàá nǹkan tó wù yàn ló máa ń wù ẹlẹdàá so ẹ ti pé Yoruba níjà nkan tí mò ń gbọ́ pillars tá à ń gbọ́ ṣé àwọn mọ́tò síbi tí mi ò ní structure sí ní gbogbo ilẹ̀ Yoruba pillars tá à ń gbọ́ ni pé mi ì ní tàn yín Nàìjíríà ti sún ọmọ Yoruba gidi tẹ́ bá rẹni tí Nàìjíríà ò bá sún olè ilẹ̀ Yoruba ni àwọn tẹ́ pé wọ́n ń jẹ Lábújá tẹ́ kò ní ìjẹkújẹ torí nkan tó ń ṣẹlẹ̀ sí wa kò tí ì wárí ìyànjẹ́ pọ̀ oríṣiríṣi nkan ni ojú ẹ̀ ni ìyànjẹ́ yẹn ń kàn tó bẹ́ẹ̀ ṣe ń bèrè yẹn ó dá o.
o de sen to fe mu yan si to ba gba mi loju le kini to gba mi loju le keji ni ba loju to n gba mi yen mi o fe mo olohun o binu si pe ko so ko o fe mo so mo ko fe so fun yin akotun lori zoom meeting eto ta ma se meeting even ta ba se meeting yen ko ta ba se se ro pe ma wa so fun yin nu meeting ni ninu interview ni mi o ni so fun yin the only thing ni pe awa ta ja so oro biru iwo o le pe mi pada labe ki so pa abi ke nkan bayi bayi lo lo ki se ru nkan teyan ma so niru television interview bayi o lewu eyan de gboro sora beni sir e se baba adura wa si yin tokun tokun la fi gba si yin la ngba fun yin lojojumo wi pe olorun a ba wa lore mi ogun kogun o de ni pori yin lagbara olorun amen ibi ti mo se nbere bere yen baba wi pe ki le ti se nitori lara awon agba agba ninu afenifere won je ko ye wa wi pe awon gbe igbese o awon ti le fi text ranse si baba wa iba wi pe sugbon won da won lohun ki kuku daruko pe baba Akintoye won lawon fi text ranse si yin tori ikokan la ba gbogbo won soro lana o ye ka ni interview pelu baba Adebanjo sugbon network o permit wa bere sugbon agbo ara wa daada ko je ka le pari e ko je ka ti e le se pupo rara afi si ojo mi ojo re so a n ba won soro leyo kokan baba Akintoye je ko ye wa pa won send the text si yin pe e reply awon awa de n fi ye won wi pe baba wa iba n sise ni pamo be se so pe gbogbo asokola n sa lorun awon wa ni ka bere wi pe ngba ti won tawon ti e tun sowo ti yin e da won lohun baba se ko si ki o ri test professor Akintoye in my text message won ma reply but ipade ta ni a fe pe yi professor Akintoye o le pe o ma je n to e abi ke awola wa le o a ma won to le pe ipade o lowo ta wa yi o won le pe ipade yen o ri opolopo nkan lo nlo teyan o mo awon to ma pe ipade yen gan awon to ma pe ipade yen ni suru to ma pe ipade te ba ya sha won agba won to ma meeting fi meet nitori nko o wa nle ite ni ka jo joko yen la to ma ti po mo awon nkan mi wa te pe o je ibinu laarin emi go wa te wa ni problem pele ni kokon tori organization mi ko affect organization mi but won ba pe gbogbo wa papo inu joko yen la ti ma po mo e won test mi so test mi pe ipade wa nbi kan ni àwọn wo lọ́gà ni ó wà very important ó yẹ ààrẹ ọ̀nà kákàǹfò kì í ṣòye tẹ́ pé wàá kàn ṣàdédé pè mí kí n wá jump sínú pàdé anyhow mo gbọ́dọ̀ mọ content àwọn tó pe ìpàdé text message tí mo rò pé wọ́n text mi láti tó bi 2 months mo dé reply wọn padà nínú text message yẹn bóyá máa worry fóònù máa ṣe rí so bí o bínú sí professor Akintoye I'm telling you with all facts my mindset mi o binu tin binu si won but nkan to wo ati yanju e o ma je kin so awon group to wa very important ko wa ni meeting yen Yoruba World Congress yin Afenifere Oduwa People's Congress Yoruba Unity Forum Yoruba Council of Elders Yoruba Elders Afenifere Renewal Group and àwọn ọmọ wa tó wà ní COSEG àwọn groups wọn yẹn gbọdọ ní representative nínú ìpàdé yẹn so àwọn àti pencil wọn dáhùn pé àwọn tó máa pè nìyẹn and àwọn náà máa wà nínú ìpàdé yẹn so ibẹ̀ ni gbogbo àti máa jókòó ṣá máa sọ pé nǹkan tá a fẹ́ ṣe yìí àbí ẹni nǹkan tá a fẹ́ lẹ̀ Yorùbá professor Akintoye ò ní wúlò ni a wúlò olúkálukú ló níbi tó ti wúlò but nǹkan tá à ń sọ ni pé gbogbo wa gbọdọ a gbọdọ pé kì í ṣe pé kẹ́nìkan kàn pé èèyàn a kó tó di pé ọ̀rọ̀ bẹ̀ sí ń wọ́ magodo mi báyìí ni professor Akintoye ń gbé èmi ń gbé ní ọmọlé phase 2 tí n bá pick mọ́tò mi tí n bá lọ sí ilé wọn within 8 minutes to 10 minutes mo ti dé wà ní ọmọlé phase 2 so ní ìgbòkú ní magodo mo ti débẹ̀ within 8 minutes ìgbà míì mi ò ní kó convoy
o le je mi ati toti be se ati driver ni kan lo be a de ma ni robust discussion but awon o lo wuruwuru ti mi o ni le so details e igba ta ba mi ta ba yanju e ohun la gbodo joko eni kan wa ninu omo yoruba no ti gbe london o pe mi o ni are o lo fe pe meeting pe ki mi ati professor Akintoye meet ni Sheraton hotel mo ni ah mo ni awa meji pere o le pe gbogbo agbagba yoruba mo ni ro o je a n pe meeting wa lowo ti gbogbo a fi meet mo ni ati pe mi o ni nkan kan pelu professor Akintoye ajo ma n relate won dupa ti mo fe je are won wa nbe lẹ́yìn ìgbà tí mo jí ààrẹ àwọn náà grant ìta bill tó support the importance of that position so mi ò ní ṣù bí wọ́n ṣe fẹ́ pe ìpàdé yẹn àwa méjì tá a bá pé jókòó àwa difficult tó bá dẹ̀ pé ó fẹ́ kí n bá wọn sọ̀rọ̀ ní sọ̀rọ̀ so mi ò ní mò ń sọ fún prof ní sìnkan máa gbọ́ pé mi ní ṣù pẹ̀lú prof because as ààrẹ ọ̀nà kankan fún pẹ̀lú ipò tí mi ò gbọ́dọ̀ ti ní ìṣù deep down olórí ilẹ̀ yorùbá kan tèmi gan bá fẹ́ ṣe àṣeyọrí tẹ́yàn bá fẹ́ wá àtúnṣe gbogbo èèyàn lẹ̀yàn máa bá ṣe kó fi rí ọ̀nà lọ so wọ́n sọ fún ẹ ni wọ́n sì pé mi ò ní ṣù pẹ̀lú bàbá professor Akintoye but tí ìpàdé yẹn bá wáyé àjókòó but àìwá ìpàdé yẹn ọ̀rọ̀ yé wa o gbogbo wa ń tẹ̀lé à ń follow trends nǹkan tó ń lọ ní Nàìjíríà o olúkálukú ń bára wọn sọ̀rọ̀ àìṣe ìpàdé ọ̀rọ̀ yé wa o ọ̀rọ̀ yorùbá bá yẹn sọ problem wa ó lè má ju 2 days lọ o ta dẹ̀ máa move but mo sọ fún yín ní last interview pé ẹ̀yin tẹ wà ní òkè òkun lẹ fi mọ̀ ṣọ̀kan ṣẹ̀dá wa ta wà lẹ́yẹ kékeré ni o kẹ fi mọ̀ ṣọ̀kan so mo dẹ̀ fẹ́ kẹ mọ̀ wípé platform tẹ́ ń lò yìí ẹ má tag ẹ ní organisation kan tẹ bá ti tag ẹ ní organisation kan àwọn kan máa sá láti wá ṣe view ẹ jẹ kó jẹ broad base fún ẹni yorùbá effective of any organisation yìí tẹ bá ti lọ tag ẹ sí organisation kan tẹ pé àwọn làwọn èèyàn gan gidi tọ́ yẹ ká pè wá fún yín tẹ ti bá wọn sọ yàtọ̀ sí èmi tẹ bá ti tag ẹ in organisation level kò ní lè wúlò fún àwọn tẹ pé wọn belong to another different group tí yorùbá lè tí ẹnìkan bá ti ń dín àkàrà tó bá kejì tó ń dín àkàrà jùlọ ọ̀tá ti bẹ̀rẹ̀ nìyẹn so mo fẹ́ bẹ̀ yín pé platform yíyẹn irrespective of any group tí èèyàn bá gbáyé pé genuine ẹ̀rí àti student wọn pé wọ́n believe ń lẹ yorùbá ẹ jẹ́ kán wá sọ̀rọ̀ níbi tẹ bá ti ń gbọ́rọ̀ ní ọ̀tún tẹ ń gbọ́ lọ́sì ẹ tètè mọbi tá a ń lọ so mo fẹ́ fi dá yín lójú wípé èmi ti make effort mi lórí ìpàdé yẹn ààrẹ dárúkọ ni àwọn tí ó máa sábà ń pe gbogbo wa sí ìpàdé pé kan lọ ṣiṣẹ́ lórí ẹ̀ but ó ní sùúrù kàjọ àmọ̀ ṣe but gbogbo wa là ń bára wa sọ̀rọ̀ bí ìlú ṣe ń lọ o gbogbo nǹkan tẹ́ ń sọ là ń bára wa sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan o nítorí pé mo ṣe ń bá yín sọ wọ́n ń ṣọ wa dé pé wọ́n ń plant àwọn èèyàn sínú ẹgbẹ́ mi wọ́n ń plant àwọn èèyàn sínú ilé mi láti máa mọ́nítọ̀ mi tí wọ́n ṣe wọ́n plant àyàn sínú ẹgbẹ́ wọ́n plant àwọn èèyàn sínú ilé even gan ìgbà míì gan lé níwájú ilé gan wọ́n fa àwọn èèyàn plant àwọn èèyàn but èèyàn gbọ́dọ̀ wà careful nítorí pé bí ẹ̀yìn ṣe ń rí mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí mo lè wúlò fún yín ẹni tó náà fẹ́ lọ wúlò wọ́n ti ibo ló ti fẹ́ wúlò so kì í ṣe pé torí ìbẹ̀rù kò sí nǹkan tí ojú mi ò ti rí lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wọ́n ti detain mi fún 14 months rí 14 good months láti ọmọ police formation tí mo pass through ti pé prison tí mo pass through lọ́ta wọ́n ti wọ́n ti detention 3 months ti wà kò sí nǹkan tí ẹnìkan fẹ́ ṣe ń sìn tó ń bà mí lẹ́nu tó bá ní o fẹ́ pààyàn tó bá ní o fẹ́ pa mí màá ní ok o màá bọ́ lọ́hùn-ún lé ṣùgbọ́n nǹkan kan ló wà important fún mi ni pé mi ò ní da ìran mi mi ò dẹ̀ ní gba ìran mi ibi tí ìran mi bá kojú sí mi ò ní bá wọn kọyìn síbẹ̀ so fún ìdí yẹn kò sí nǹkan tó fẹ́ sọ tó bà mí lẹ́rù kò dẹ̀ sówó tó fẹ́ fi rà mí nítorí pé mo ti make up mind mi pé wọn bá ìgbà tí máa lò láyé ìran mi ni máa fi jà fún ẹ̀tọ́ wọn ni máa fi jà fún
Ewo baba Nabi Muhammad. Eni suro yendele o. Abo ni ko court awon oro yen die die lote. Ni suro Olorun ma je. Olorun ma je. Ehe. Aba Nabi Muhammad sallallahu alaihi wasallam. O ja fun esin e. Nigba ti baba at the age of 56 years loku. Abi 63 years loku. Leni igumerin agbaye nfi oruko en sin Olorun. A Jesu omo Olorun. O ku ni 33 years. Won gba bodi fun. But ko gbagbe iran e to ti wa Nazareth ati Jew. Nitori ko wa nu iran e lo ti se gbo nkan to se yen. Leni irawo e to kakiri igumerin won fi oruko en pe Olorun. More than 1.5 billion. Or 2 billion worshippers don fi oruko Jesu pe Olorun every Sunday. Be na ni baba Nabi Muhammad. So o de wa nu Al-Quran. Wi pe eni to ba ni fe iran e. Lada to ni niwaju Olorun o ju eni to gbawe ogoji odun lo. Ogoji odun ko an ko an go look it in the Quran. En to ba ni fe iran e. So ten yo ni fe iran e. Ko ni gbagbo nu iran e ko duro di otito pelu iran e. Ibere iyonu latodo Olorun ni. So amo implication kan yo je odale iran e. Be o ba je odale iran e ibere iparun ni. Bo ni owo biju sekere lo igbeyin e ma n kuro ni. Ese baba. Abi ke mo reti e. Ese baba dupe lowo yin nitori gbogbo nkan te ba wa so inu wa dun oro ewuri ni. Mo gbogbo awon omo yin to de wa lori eto ni won dupe na ju na ju owo si yin be. Ton dupe pupo lowo yin nitori e fi wa lokan bale. Amo awon ibere ta n bere baba nitori pe ominu ko wa a fe mo bi toro de a de fe pe lori e ma binu pe mo pe owe sa a fe pe lori mikimi a fe tete bo ninu wahala won yi inu wa du pelu gbogbo nkan te so fun wa awa na wa wo wi pe baba wa lokun ofe sa asare ona kakanfo ile yoruba jagun jagun ni yin gege ba se mo a de mo pe yin fun ara yin lati day one lati ile jagun jagun na ni yin won de ri ibe ki won to fi dipo yen awa wo wi pe baba eyin na sha ti mo ta ba bere lowo yin sin wi pe lati gba te ti je are baba nje le so gbogbo ibi ti awon Fulani ti pa awon eyan si iye eyan ti won ti pa awon eyan ti won ti se lese adugbo ibi ti won ti se nje le ni data won iyen la se so wi pe baba gbogbo omo Yoruba kakiri gbogbo agbaye ni won so wi pe àwọn ti ṣetán ẹyin ni wọn dẹ ń wò wọn ní ká bèrè lọwọ yín pé kí ló ń bà yín lẹrù dípò yẹ kẹ ẹ dìde ẹ ń sọ wípé ẹ ń dúró dá àwọn kan ẹ ń wojú àwọn kan àwọn kò tí ì sọ pé ó yá ṣebí jagunjagun ni yín wọn dẹ mọ̀mọ́ fi yín ṣe olórí wa àwa ọmọ tẹ̀dẹ̀ ní lẹ́yìn apọ̀ jù wọ́n lọ wọn ní nígbà wo lẹ máa ja ogun yìí nítorí pé ó ti sún wa dẹ̀ fẹ́ gbà lọ́dún yìí ni ìṣọ́dún tó ń bọ̀ àwọn ìbéèrè táwọn èèyàn ní kí báwọn béèrè nìyẹn bàbá lógún ọfẹ sà. Inú mi dùn bí pẹ̀lú enthusiasm tẹ́yìn ní ní diaspora àti ìbéèrè tẹ ìbéèrè ẹ̀ ṣé interview tó jẹ́ presenter ẹ̀ ṣé wọ́n nìkan lè dáṣe tí ò bá sí cameraman tí ò bá sí ẹni tó kọ script ṣé wọ́n nìkan nu studio yẹn ṣé o lè dá rọ́ọ̀nù program yìí. Ó ti bàbá. And tẹ́yìn ọba náà ń jẹ́ jagunjagun ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá. Olè ni ipò tí mo wà. Ẹ wá wo àwọn authorities tó wà nílẹ̀ Yorùbá. À á sọ̀rọ̀ ààrẹ ọ̀nà kakanfò destruction aláàfin ló wà. Aláàfin bàbá wa aláàfin tó jẹ́ kábíyèsí kú bàbá yìí. Nínú structure Oyo Empire is the commander in chief. Oyo Mesi àwọn ni parliament. Àwọn ògbó ni àwọn ni judiciary. Ààrẹ ọ̀nà kakanfò is the head of military. Náà ń sìn àwa ti wá ní orílẹ̀-èdè tó ti wá kọjá Oyo Empire. A ní kábíyèsí ọ̀ni tó yẹ pé àwọn ni ọba orísun wọ́n wà ń bẹ̀. Wọ́n ti wá pín wa wẹ́lẹ́ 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 débi pé state mẹ́fà tábà kà pẹ̀lú Gí and Kwara.
o je mejo Ishi state wa ni governor ti won awon ti wa ni chief security officer gbogbo state won ati aje state yen o ati security state yen o ati gbogbo ase state yen o ti wa ju toba lo so gbo bo se nto yen ati wa wa nse ati wa ni awon egbegbe ni egbegbe o na ni won na daruko baba tito yi to je leader Yoruba World Congress ati baba Fashion Ot to je leader afeniferi ani awon wise pawon to sajoju e Dr. Lajide ani Yoruba Unity Forum pe pe antiwa ambassador Tokunbo Awolowo be na la lawon egbe to je story story awa ni yato si awon oba yen ti wa je kan o ti ni council of obas ni gbogbo state ati wa lawon egbe kan to egbe egbe kekeke to egbe jagun jagun na ni won se pa won na ani awon lode ani awon plantain ani awon group wa ni are ona kakafo nikan pe gege bi are ona kakafo to je head of military ko wa dide ko wa bere ogun without consulting them ko ma consult won ko wa na on sigun o ti le wo keni yen lagbara to a fail ti ya o ba kari o ma nsoro ka o ko o be fun any good example kan o be fi structure global billing to je country agbaye o be fun any example nigbati America ba Bentner ja bi Bentner se kere si America to won pe Bentner defeat America America lati gba yen America wa realize pe ko si bo se fe jagun o n gbodo ally pe lawon country kan either NATO or allied forces or kon match pe lawon European Union won fi ba ilu yen ja bo ti le ki ilu yen kere to lati gba yen ti ti America ti n form alliance pelu awon to mata lagbaye America o lu sogun mo nigba ton fe pa Gaddafi won realize pe Italy o sumo Libya won realize pe Gaddafi sumo awon European Union president kan won wa form alliance on the basis of NATO pelu Italy ati France atawon European country won wa fabricate mora o na fi ri Gaddafi pa o nigba ton fe pa Saddam Hussein won form alliance na bo te wa je pe awon fun awon lo wa wo be ti United Nation ni kon ma wo be even awon ogun Syria won koko fenu ba ilu yen je ton awa ko gbogbo awon country mora won to invade ilu yen won ni alagbara mameru baba ole ni oko mi baba mi ko mi iya mi ko mi oko mi sile ogbon nigba te yin pe mi laare ona kakanfo yi eyin te wa nlo yibo te ni are ona kakanfo ni mi elo ni vote te vote fun mi lososu pe gege bi are ona kakanfo head of military le wa o ma fi run office yi lati jo body guard tabi yen to mi te di romo yoruba to contribute to just £1,000 pe e ba fun are o ma fi ra disu to wa nle o oro to wa nle yi atari ajanaku ni ki se romode yoruba ma set yan up ni wa de pada leyin eyan ti o ba wa careful ti asiko ba to ki yoruba ni eso pe eso be iru e na ma nbogun lo ni bi o de bogun lo wa yeye to e so pe eyin na la mo so bi pe mo ti gbiyanju pe kon pe ipade mo awon ipade yen won ni ki n duro tori COVID-19 eyin le ma idea zoom wa bayi be je soro zoom yin na tin ba ti ko nu eto yi pe awon omo yoruba ni agbaye ni ka lo zoom o ati lo ba won ejo le yan ma n ko ko to ja ti o ba ni be ni ejo le yan ma n ko ko to ja nkan to papo mo wi pe ko si kekere ijagbara o ko de si kekere ogun o to ba ni o fe ba ota eja o gbodo ni intelligent lori ota e owo ni intelligent o o gbodo ni awon eyan kan to je pe wa fowo ba won rin wa ni voice ti kan ba sele wa le ba egbe agbaye United Nations soro wa le ba Commonwealth soro wa le ba African Union soro even ECOWAS wa le ba soro mi o ni daruko iran kan nigba ti won prepare dada ni 1967 ti 1970 e mo kan to sele si won Yoruba o n se iran to je pe
o ma koju lobe egbona te ba koju lobe egbona o ma jo lenu ni o si nkan ti o le sele o a le so pe o ma pe odun kan ko ma tun be o tori olodun lo mo be lo ma ba yan olodun lo ni orilede olodun lo de mo bo so pe ilu yi o mo fe mo o fe pin olodun le si sugbon e je ka to nkan gbo question te n bere yi tin ba le ma so bi o wa tactless pe ka ma bere ninu life interview question ti e ke pe mi lori ero ni ke ba mi so labele pe kini view yin kini ti slow ju are gege bi are ona ka kin se ru question ti e te ma bere ninu interview ri mi o le ko bi se yin te ba bere question o ye ke ma bere lori oro security wa to je bi amotekun o ye ke ma bere lori awon nkankan pe ba laye be kin se question because it's a purely security questions to e pe te asora o le pa ko ba seri ohun ohun ba ti bi eyin ni to ba ti fo samo so o gbogbon ile yoruba ti wa teju igba ti hold are onu kaka en to lo are onu kaka fu dada to ni absolute power after the approval of alaafin oni latosha and latosha die in 1886 87 1887 leyin latosha modern are onu kaka fu ni la ri nla ni 1964 se are estela kitola 831 ni 1988 owo lo ni bi ti sekere ki se jagun jagun to je are kashimawo olawale abiola so emi lo da ipo ti fe jode ninu awon modern pe oni jangbara ni mi mo ni antecedent of jagun jagun so te de fogbon se o ma je ke ti eni yen o fi are rubo ninu orilede so ogbon ogbon ati oye me o fi n to nkan ede ede kede mo pe only limit power ti are ni ni le yoruba be ede pe bi ni baba baba pa o oni baba kan ni o alaabi baba kan ni o awon ba bi awujale baba kan ni o awon bi olubadan bi ewi bi osimawe bi awon ba nla nla baba ni baba po le yoruba so baba kan laarin won ke kan ni ko pase lai je pe awon baba baba to kora won jo we won agree so wahala ni awon baba kan ti wa wa e ma foju omo ekere won governor baba ni en to ba ti je governor state baba ni because only executive power aje state yen wa lowo e baba ni won le ma loju ori pupo baba ni won tori apase ni won alase ni won looto ki se gbogbo won lo ma corporate but ta ba ti new few people en to baba corporate ngba yen oju odale awa han ṣugbọn ta ba lo gbe ani a ko consult ayo ba ma lo statement kan won ni ko carry wa long ni won ma lo statement kan won ni ko carry wa long ṣugbọn gbe ta tin so ya tin carry wa long pelu interview ta tin se nitori pe a so pe a le se ati fi ti won se so to ba dojo waju won e ma so pe ti e ba te gbo interview ta re se se ba won eyan so fun yin emi na try lati wera mi mo oni gbogbo oro ti mo so yi so o koja so de pe won ko tiyan si ogun won tiyan sinu ogun e wa pada leyin elomi gan to wa ti wa ni wahala e ti poju le mo igba to ti pi ajare yen lo ti ko tin koja iya re yoruba lo ma so be yoruba ni enu won lefa enu won leje ni o be lenu meji sere mo yoruba lo nje be eseun ese baba wa ogbon oni tan lori le o tori pe ka ba le kogbon mo ogbon imo pe kun imo ohun la se ni yin ni baba gbogbo ibi te na po oro yin si o ye wa gege bi omo to gbon te ko to de gbogbon lodo yin a mo ko baba baba won yi po lo to ati lododo kin to lo sori yen akoko fe jilo ti a ba so nkan ti o ye ka so gege bi omode e foriji wa logun ofe no mi o bi mo a ko eko ajo nko eko ni no mo wa ti se ko te nsi so ko sing ka te e beri iti ma ma down ni ma down iti ba de ma fo we down ma down we ebi mi ide ba ebi e se sa ajo nko bo ni akoko fi asiko yi beyin lori pe tori awo o mo pe ijobo sanwo fun yin a n wo wipe there is security vote a n wo wipe ninu security vote yi bawo ni won se na bawo igba te wa lasi la to mo wipe ijobo sanwo fun yin ṣugbọn ba se mo bayi àwa náà ti gbọ gẹgẹ bí ọmọ yín a dẹ mọ wípé owó ni ìdáhùn sí ohun gbogbo àwa rò bí bóyá nínú security vote tí wọn máa ń gbà wípé ìjọba máa ń pin dọdọ yín àti pé torí pé ẹjọ olóyè ńlá
ni gbogbo le Yoruba bi pe won gbọdọ ma sanwo fun yin o je on ya lenu fun wa lati mo wi pe won o sanwo fun yin awa na de ti gbo a de ti a ti gbo gbogbo wa ti fe ti gbo sugbon baba gege bi oro te so pe gbogbo awon baba ni won wa be la mo a mo wi pe gbogbo won na wa a si tin gbe awon baba wa won yen wa le kokan sugbon sibe sibe gege bi olori jagunjagun ni ile Yoruba ki se loyo ni kan titi de ide gbogbo ile Yoruba ipin mefefa ni e ti je are ona kakanfu le wa lori logun ofesa awon wa lero ki mejojo mejojo including Kogi and Kwara ati Kogi and Kwara daji awon wa ri wi pe nitori ipo te di mu ko se lagbara to awo wi pe eyin ni point of contact wa lati pe ka ma so fun yin wi pe ibi ta wa ni ati wa frustrated awon eyan wa so wi pe awon o ti e te gbo nkan kan mo Yoruba nation ojuju wa lawon fe ma gbo eyin na la ma wa ba nitori pe eyin ni won fi se olori wa awon baba wa Sunday Igboho ati gbogbo awon jagunjagun yoku won tenu mo wi pe ti e ba ti pe awon te ba ti so pe ogun ya ko sun ta won fe se si eyin na le ma bo wa lo sodo awon baba te n so yi ati loba ati ni gomina lati so pe ekun ta nsun si yin lorun ni gege pe olori jagunjagun n ta nso fun yin ni o ti su wa awon eyan wa tile ti leri de bi pe ijo 2023 yen won ni ko ni waye ko se le wu ko mo ko ni waye n to ba ma gba lo ma gba won ni lati da wa lohun ko to di gba yen e ma se mi gbo e ma se mi gbo lori oro to so no ko si question to be ti mi ni down ko si question to be ti no be free but e to wa se kini a ma ti ma caution yin pe eleyi ko ye but e bere lori oro owo salary e ma ye kan ti se mi gbo pe wa n toro owo ninu interview ni o o ti e toro owo daddy o no any suru kini kini mi ti ni ominu ba lo se n powo yen ko do di pe mo wa je are agba mi ti lo mi nu ko do di pe mo wa je are nkan ti are awon are tele ma benefit ni pe patronage ijoba of one contract eri pe leyin igba ti are MKO Abiola je are mo fun ni oil block to de ni summit block oni summit oni oil block nigba yen won fun ni summit oil and Are Akintola oni Premier Western Region gba yin under government na lo wa ngba yin and in se pe o wa no pe are gbodo gba salary but patronage ma wa fun are o ma ni nkan ti ijoba ma fi ran are lowo we are contract elo lo be fun mi wo wa fun mi ni 30 50 million owo alejo ni awon to ma wa gba ti duro senu gate mi in jiro owo yen ko la re ni but ko ta nso ni we omo Yoruba gbodo mo wi pe bi challenges ipo iseri mo joye sonu ogun ni ogun ti ategun ogun ti nfe nigba ti mo joye ni 2018 yen awon fulani criminal fulani ti invade ile Yoruba ti mo fi joye yen Olorun kan lo kabesi alaafin atawon ba le Yoruba pe eje ka lo ogbeni yi o lati fi dipo yi mu so gba ti ma fi joye yen gan ategun ogun ti be kin se full scale war but ibere ogun ni pe kon gbeyan kon jiyan gbe kon pa yo kon jo oko yan kon jo dukiya yan kon jo ile yan te ba ranti the whole Oyo empire in 1835 awon Fulani na lojo the old empire o no pe ni old Oyo empire o no pe ni Oyo Basita, Oyo Katangwa, Egbe Jeba lo wa. Won jo ni. And awon Oyo ti pada lo si Igboho. Ngba ton lo si Igboho. Won lo si Igboho. Alaafin marun lo je nibe. Ngba ton je nbe, Alaafin nu kan na Alaafin yen ti wa pada si Old Oyo Empire yen. Ko to di 1835 kan to wa ko nbe papata kan a move de Saki from Saki
Isin from Isin ko to wa wa si Oyo Dago. Oyo Dago yi 18th century na wa si be Oyo Dago ti won wa yi to ye pe present Oyo territory o ti ju 200 years old lo. So ategun kini yen tin pe bo ti pe igba to ye ko wa invade wa gidi yen igba yen lo fi meje are. So gege bi awon omo Yoruba o ye ko won pe ah ogbeni yi oni bi kan ta ma fi ran lo kin se pe mo n toro owo lowo anybody be fun mi nkan ti ma se ma se irawo ti Olorun fun mi ni pe nkan tin ba fe se ni ona kan odo Olorun ma n bo mi lasi lati se sugbon nkan te mi so ni pe eni dudu lo moriya nkan won ti yan beyen si nkan lai si eto ka wa si interview ba se mo se soro ni last time yen opolopo lati ma shock kilo fe so leni tawon ma fi implicate won ti joko pe kilo fe so tawon fe implicate won ti wo pe gbogbo awon to lagbara nile Yoruba awon tin kan ye eyi to lagbara nile Yoruba no oselu awon ti kan ye eje ka ti wo eleyi to se ni bolobolo eje akan ye ko ton pe ni ijoba ni so agbodo fi ogbon se ni se pe mo n bi ni some question to n bere yen but mo fe ka wa tactical ka de lu opolo Yoruba Yoruba ni won pe ni adakeja bi osu ti Yoruba ba fe ba yanja Yoruba pa ori ode ori ode ori Yoruba ti ready lati ba yanja o Yoruba ni ori ode ya lo si ah ko ti ready lati ba yanja Yoruba fe ba yanja won ba gbe ore wa ni e file uhun eja wo bi to ma ja si Yoruba ma fi nu be ni eja won ma ranse si gbogbo nkan to wa ni alale Yoruba ni kankan wa gbe ja wa won de ni soro sita won ma wa pe pade kan to e ma je ko mo o e ma fun lara o nigba ti Yoruba ba ma gbe eniyan subu wa si idi ni ko ni le balance mo so mo fe ki eyan omo Yoruba nitori to e ma fi mo sokan se ri nkan te so yen bi e se nso be ni orun gba awon loyinbo so pe heavenly father help those who help themselves mo so analysis di Odo Republic tabani mo so ni last interview pe ti a ba ni Odo Republic within 10 years opolo ti Olorun fun ile mo ti repeat e pada within 10 years ile Yoruba ma daju some of the country in Europe lo omo Yoruba o ni tamani ton ba wo ton ba ni eyan 5000 lo si prominent country embassy awon to ma lo apply fun visa ni some of the embassy prominent country to pe o wa lucrative on ni ju lo already yen o fe lo sholude ni tori nkan ti Olorun jogun fun wa nile Yoruba resources to Olorun jogun fun wa nile Yoruba awon gbon human resources to Olorun jogun fun le wa nile Yoruba ile Yoruba move fast e je ki fun ni analysis kan yes sir nipa Eko Lagos State ti a ba ran independent power plant wa ni Eko ni Lagos State ti a ba ran ni te ba ni ki ile kankan ko san owo ina ko san bi 10,000 ni owo ina ti a ba ma multiply pelu awon ile to wa leko oye ta won ma ri lori electricity ni Eko nikan a wo 120 billion naira 10,000 ile kankan ni ile to po leko oye ti a ma ri lori electricity nikan a wo 120 to 150 billion naira ko wa no worst ju pe a pe investors ko wa ba build electricity wa within 3 years ti a ba ni ominira ton ba build electricity wa within 3 years ni gbogbo scatter ni 6 states pelu awon 7 states pelu awon to wa to je Yoruba ta ba build e within 3 years wa build e ina wa duro wam ti ina wa ba duro ti Lagos State nikan ba generate bi 120 to 150 billion lori ina nikan Ogun State a ma generate o kere ju a ma generate like 30 to 40 awon Oyo State boye won ma ni ipele ni Oyo State a ma generate won ton ba so fun investor e pe e ma ba run ina yin fun 10 years awa ta ni ina a ma gba 60% or 70% eyin investor te wa na owo yin si te anowo ara wa e ma gba 30 for a period of 10 years to ye pe awon lo ba ran boya Japan aba awon ilu to good lori ina ta gbe won wa ti Lagos State ba gba 70% of 150 billion naira
ni oshu e mo yen to je 70% 150 billion o fe 200 billion e lo ni Lagos state din generate oro pa won lowo nsin gbogbo o ton generate oju 30 something or 40 billion lo gbogbo e ni o ah ti so mi o e ti gbogbo a mo mi agbeledero te pe ami typhoid lojojumo yin sebi ni loyinbo abi keni rule e o so bill owo mi abi bill owo eh water bill mo so sir eh kilo discourage our government wa I'm a regular traveler ta ba travel ta bo to water and are kan waste owo yin ni omi te fe mu ninu tap water wa yi o daju to gbe sowo yen lo kilo stop awon trees wa lati pe awon investor kan ba manage omi wa se pe a clean a se mu a se we a se so nje ato si bo o ti gbogbo a lo gbe ta le treat se pe within 5 months a ma cost 5 for bodisi size kan wa ba wa kan ba treat e ko wonu le every inu le ni ile yoruba ni omi te ko eko lasan owo ton ma ri le eko lasan o kere ju won ri 70 billion to 80 billion lori omi nikan omi ati na 70 plus 150 that's about 20 ki Lagos state wa gba 70% owo yen sinu owo won egbon ye to je is running to 150 billion nikan lori omi ati na a so waste awon won a ma recycle waste pe a ma di owo a so ona mi a wa ti no ba de ti wa gbogbo awon ile ise to ti ku yi gbogbo ona ma ji e le ma ra e task ti won analysis temi ni pe ti no ba stable ni Eko nikan task won ma ri lori awon company le Eko nikan a fe wo 400 billion naira every month so the budget of Lagos state ti a ba ni orile de wa ta control ina wa wa tu omi wa se tawon eyan le ma mu omi gidi ta ma meji yen lasan ta wa waste management te pe gbogbo idoti ton ko si titi yen te pe onibi ton ti wa nko ta be si sanwo lori e Lagos state nikan make kere ju 600 to 700 billion naira every month bi Lagos state ba make 700 billion state a ma make almost 200 billion abi won state I'm gonna make it like 130 to 140. Osun state I'm gonna make like 70 to 80. Ekiti I'm gonna make like 20 to 25. Ondo state Olepo I'm gonna make like 100 billion. Lori nkan meji yen tere I'm gonna make it. So ton ba make it ka wa wo gbogbo bo mi mo ri most of the European kan won Olepo won ni resources tax no pin jeun. Nigba ton ba ti se ina to mi wa won ba ti se ona most of awon ona yen e ma gba to to e ma gba to lori e owo yen o ni po to ma ni awon e lara te ba ti fi cash bi generate owo ni e if you o to won e po oju eni to lepo lo e ton ja lori gbogbo epo ton ta fun awon to wa nilu won so ikan ton bi se joba ni e se pe ke ma dro de po ni Port Harcourt ni Niger Delta abi Ondo state won se ma pin owo lowo e wa define bara elomi agba 2 billion salary ti o ma fa workers e o lo bi 1.6 billion owo to ma ku lowo governor ni ju 400 million lo bawo lo ye fe run government bawo lo ye fe shona bawo lo ye fe tulu se o nu ade fe buti enu e deputy a fe buti enu e awon commissioner a fe janu e so at the end of the day ko ni si meaningful project ninu state yen so nkan ta so ni pe aba ni country wa ti a le dara to ba wa ta le lo wa within 10 years Europe ma yaju ni contract a ma flow e wo gbogbo awon ona ton pa yan danu yen onibo ye kan construct e wo na Lagos to Ibadan Lagos to Lagos to Ibadan won ti wa lori ona yen se o ma di fe to 12 years te ba de wo ona ton bere ni north ki ngba won ni 3 years ton ma fi pari e ju strength nkan ta ni north to Ibadan 145 kilometers so ake o wa fun wa itan de wa lowo mu yi ba fe move won de wa lowo fun a fe samotekun tin ba se polon do awon governor wa won ti so amotekun na so the politics bai aja fun ton bai o dowo won bai oro won o yi wa lori e awon governor wa awon eyan de lojojumo are ki le lori aro ani ki nu mo fe se o ti fe di political issue te pe awon lo decide enikan pe mi ni local government coordinator mi kan pe mi ni ana pe awon labor hood so pe
àwọn fẹ́ 20 members of OPC ní local government tó. Wọ́n wá sọ pé, ṣé mi lè máa bá? Ṣé bá fẹ́ mú member of OPC sáwọ̀ntẹ́kùn? Ààrẹ ní kẹ́ pé wọ́n ṣe fẹ́ máa lọ lábẹ́, wọ́n fẹ́ lọ máa lọ lábẹ́ èkó tí nìyẹn o, wọ́n fẹ́ máa lábẹ́. Nígbà tẹ bá lọ, wọ́n bá fún yín OPC, wọ́n á lọ fún yín láwọn tí ò gbó. And àṣẹ, ó dàbí ọ̀rọ̀, ó gba ọmọ ẹgbẹ́ mi lẹ́yìn, ó pass through protocol mi, ó dàbí ẹni tó fẹ́ ọmọ tí ò gba blessing bàbá ẹni. Báwo ni ìgbéyàwó yẹn ṣe fẹ́ lọ dédé? Tó bá gbọ́mọ mi tí n bá kà ó yá, ẹwé lè máa kí ilẹ̀ Yorùbá lọ fẹ́ lọ ṣẹ́ fún, a pe gbogbo wọn, address wọn, alẹ́sùn wọn, àfàdúrà sí wọn, nǹkan ta fi ń jẹ́ Oòdùà, àwa kò lé wọn lọ́wọ́, ẹ lọ ṣiṣẹ́ yìí. A dẹ̀ máa mọ́nítọ̀ wọn, wọ́n bá mẹ́hẹ, tọ́ bá mẹ́hẹ, àápá. Wọ́n nígbà tó jẹ́ kí n mọ̀ gbà tó lọ mọ́ àwọn tí ò gbó, tọ́ bá misbehave, a máa sọ pé ẹgbẹ́ kan náà ti wá. So gbogbo nǹkan tá à ń sọ nìyẹn, but èyí tó jà jù ni pé báwo la ṣe máa bọ́ lóko ẹrú yìí. Báyọ̀ máa sọ náà rèé o, tá a bá continue láti sọ ànírọ́nà lọ, a máa discuss it, a máa move forward. A good example àbíkẹ́, mo ṣe interview kan nu English interview, ibi dẹ́yìn Yorùbá lágbára dé, ìwọ gan ló bá mi sọ̀rọ̀. Nígbà tí wọ́n máa interpret interview yẹn, wọ́n ní mo sọ pé Yorùbá Congress rule out Oòdùà Republic. Ìgbọ́dúnwọ́n ni pé Yorùbá World Congress have rolled out. Ìwọ gan bá mi ẹ́dùn mọ́ wọ́n wo kí nìyẹn pé ṣé mo lè ṣe mistake ṣá. Mo tẹ̀ kọ́kọ́ admit pé bí a slip of tongue ló máa jẹ́. Mo wá farabalẹ̀ ń wò ó, mo farabalẹ̀ ń wò ó. Ibi tí mo ti wá ń wò ó pé nǹkan tí mo sọ ni pé roll out, not rule out. Ibẹ̀ yẹn dì mú o. Lọ́dún wáyé pé ààrẹ ti ń takò nǹkan tí Yorùbá World Congress sọ ibi tí Yorùbá, ọgbọ́rọ̀ Yorùbá ṣe rí yẹn. Bó bá ṣe nǹkan tó dá rẹpẹtẹ mistake yẹn náà, ọmọ aṣọ, wọ́n máa balẹ̀. But mo ń bẹ Ọlọ́run wípé àwọn ìwà yẹn kí Ọlọ́run kó yọ kúrò lọ́kàn àwọn ọmọ Yorùbá. Torí tí inú yàn ò bá mọ́, ó máa ń ṣòro fún yàn kẹ́yàn ṣoríire. But inú ẹ bá mọ́, ó ju àwúre lọ, ó ju ògùn lọ. Nǹkan tó bá ti ń ṣe fi òótọ́ ṣe, nígbà tó ń ṣọ́ ẹwúwo ọ̀rọ̀ tí mo ti sọ sí, tá a bá wo time bó ti lé ní 1 hour plus, kẹ́yàn máa wá ṣọ́ mistake kẹ́yàn kan. Bóyá àgbà míì gan bẹ́ẹ̀ ṣe mistake, kó wá máa dìímú, kó wá máa fi tàgé nìyẹn. Èyí tó sọ tó dá òwò ìwà Yorùbá nìyẹn. Tí n bá ṣe ìwọ tó pè mí, tí mo clear kíní yẹn, wọ́n á pass kíní yẹn sí mind àwọn èèyàn. Wọ́n ní ààrẹ ti ń tako Yorùbá World Congress. Báwo làárẹ̀ ṣe máa tako ẹgbẹ́ tó gbé nǹkan tó da bẹ́ẹ̀ lẹ̀? Nígbà tó ti gbé láì gbogbo wa gbọ́dọ̀ gbárùkù tí ni kó lè wúlò fún gbogbo wa. Bí ọ̀rọ̀ mi ṣe rí nìyẹn. Ẹ ṣe bàbá, a dúpẹ́ kú atótó nu. Ọlọ́run á bá wa fi okun sára fún yín lágbára Ọlọ́run. Àdúrà làwa kúkú máa fi ràn yín lọ́wọ́. Lóòótọ́ àti lódodo, nǹkan tí bàbá wa sọ òtítọ́ àti lódodo ni. Tí èèyàn bá ti ń ṣe nǹkan dáadáa, tó bá ti ṣe mistake kékeré báyìí, a máa capitalize lé lórí ni. Èmi ò tẹ̀ wá ṣe mistake, wọ́n fẹ́ yí mọ yín lọ́wọ́ ni. Ẹ kò sí mistake bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sà, mo kàn ń sọ̀rọ̀ ni sà. Mo fi ń sọ̀rọ̀ ni sà. Náà èmi ni mo pe bàbá lóòótọ́ tí mo ní àkókò tí wọ́n lè sọ níbi interview òyìnbó yẹn ni. Bàbá ní kò rí bẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni sà. Bàbá ní lọ́tùgbọ́ àbíkẹ́ wọ́n wá gbọ́, wọ́n wá pè mí padà. Wọ́n ní roll out ni àwọn sọ. Ẹ ṣé bàbá ọ̀nà àjẹkẹ̀ pẹ̀lú wa. Not rule out. Not rule out. Bẹ́ẹ̀ni. Not rule out. Roll out. Gbogbo àti àti ń gbọ́rọ̀ ẹ̀ láti ẹ̀kọ́ mo rò bí ẹ máa rí nǹkan kan dìmú nínú gbogbo nǹkan tí bàbá wa Ibà Gani Abiodun Ike Adams tí wọ́n ti ń bá wa láti bí wákàtí kan. Ẹ gbogbo àwa tá wà lójú òpó afẹ́ pé 500 tá à ń rí wish me pé a ti máa tó 10,000 tá à ń wò lẹ́yìn. Ẹ jọ ẹ lọ bá wa sign petition. Àti Bukki Táwo is on. Wọ́n máa bá yín, wọ́n máa sign post bí ẹ ṣe máa sign if you have not signed it. Please let us know. Aunty Bukki Táwo will forward it to you straight away before the end of this chat. Please, please, if you are a bona fide born of Yorùbá, please go and sign it. You remember I explained to you all that 18 years plus have the same right. Tell me, ni làwọn náà ní láti sign it. So gbogbo àwọn ọmọ wa pátápátá ẹ kó wọn sí kí wọ́n sign it. And I told you at the end of the petition, wípé ibì kan wà tó máa sọ wípé oh, do you want to pay £5 to support? You don't have to. If you don't have the money, please just skip it. Tell us if you can share. Please, we need as many signatories as possible. Go and do that. Adupe po lowo baba wa Ibà Dr. Gani Adam.
diare ona kakanfu ile yoba ni gbogbo agbaye adupo won baba mo ni be ti awon omo yin ni kin bere o mo mo wi pe emi ni messenger sugbon eyin na le bi mi e de mo pe mi le dede so nkan ti won ba ran mi e de mo wi pe won so eyin na le so won de ko wa lowe wi pe eru ki ba eni ti eni to ba ran ni nise la be e ma binu lowo fe pe mo ko we ni wa ju ni e ma binu sa wa ri mi pa wi pe eni na ma jise fun eyin ojudo be ru e nitori na won ni kin bere lowo yin gege bi omo Nigeria rere won ni nibo ni asiwaju Ahmed Tinubu duro si won ni tori pe omo Yoruba ni won won ni tawon oba guro won ba se nfa wahala yi awon omo Yoruba ni inu awon odun si won won ni nibo ni won duro si ati sowo re won ni somo Yoruba ni won won lawon fe mo won ran mi ni sa o won lawon fe mo mi je ba won soro rarara je te ni encounter pelu won bi gbogbo station ibo se nlo lojojumo logun ofe sa so mo bi ti e mo aswaju me ro ntigba ti mo fe re won issue statement won congratulate me I quote from his statement pe most prestigious ile yoruba ni are oro kakan po leyin gba yen a pade ni wedding omo uzo kalu wa ni egbon mo tin pe ago yin mo ka yin mo bayi mo ka yin mo e ijo la ma rira o wa so fun Tunde Ramon oni Tunde Ramon are gbe mi ati are se ma rira ni jo Sunday that was on Friday oba lias bo je leak Tunde Ramon emi na ba lias super staff mi nigba yen oni ma ba Tunde Ramon soro so ton ba ti ready kin re aswaju Ahmed aswaju leko aswaju Ahmed Bola Ahmed Tinubu tori mi o ti won ti fun minister for office nigba yen gba ton ikoko fun mi ni letter of proclamation oni gba to di Sunday bi super staff mi se pe Tunde Ramon igba ti en ma fun mi leso so pe aswaju Bola Ahmed Tinubu so pe won o le raye o pe ore un kan wa ni north awon ti gbe flight awon si awon ti nlo si north lati lo attend wedding that was Sunday o oni kile leyi en to fe ja re no kakan fun fe meet e o wa no lo si wedding omo ore kan to je Hausa oni se ara file o emi na se paramole mi de korowo sibe se ri mi beni ma fun mi lowo ma fun mi lounje sugbon fun mi lowo temi so ati gba yen awon eyan ba mi pe kini mo ni mo ni ero mi ategbon opapo ero wa opapo ri nkan temi fe ko lohun fe fun le Yoruba so iwon ba le kan ma so pe eh o se pari ja ja lo so bi pa nja ero wa ni opapo awon oloyibo npe nkankan ni ideology wa ati eyan ba ti share the same ideology e ma nda bi ota ni e le ma jota ero gba yin opapo so o de ma sele pe ti wa ti eyan ba ti share ideology elomi ma binu elomi pe iwo lo ti fe gbe wa yo so and periphery do de sele bi ose meji a ti mo bi ti Nigeria wa ori a wi fun ni ka to da ni agbaja kadi ni emi o ti re n to fe se president ti o ni base ti o ni region e owo e o si be to ba ye pe mo mo Yoruba Yoruba o n pa ibinu won mora to ba ye pe nkan to sele si ninu oselu party e APC yen se ye pe Yoruba ran pe ko lo je president looto pe gbogbo Yoruba fowo si ko lo je president lo ile na ti ma ran yan keyan lo gbagbara wa loke se pe gbogbo Yoruba ran ni e ri pe paper ti ma lanu alenu a le ma le ko bo jade o sugbon Yoruba lo lanu ju Nigeria Yoruba lo de moro so ju e ri pe gbogbo aye dake wa wa lulu kan fun pe to ba buru wo nikan ni o ku so ilu yen ni Yoruba balu egbon wa aswaju Bola Ahmed Tinubu so mi o mo bi to duro si mo de fe da yin loju pelu mo close pelu won dada tele o
ẹjẹ ká mọ tó rẹlòmí máa ń sọ pé àwọn ẹgbẹ kan máa kọ máa wòye pé jẹ mọ tó wà ní tẹlẹtẹlẹ torútorú a máa ń jẹun pọ lórí dání wọn ni kì í ṣọrọ 15-20 times mo lèmi àti aṣọ agbọ́lá mẹ́ẹ̀dì àti gómìnà ọ̀ṣun tẹ́lẹ̀ tó wá di mínísítà àrẹ́gbẹ́ tí a máa jókòó sórí dání dání díẹ̀ ló máa ń pè mí á ní díẹ̀ máì lọ dúró last man standing ló máa jẹ́ o tá a bá pariwo pàdé a ṣe tiwa lórí dání ibẹ̀ lọ̀rọ̀ gidi á ti jáde o àádẹ́ ìjókòó ní dání báyé ń jẹun yẹn kí ló bá wà àjọ sọ tá a bá jẹun tán máa padà sílé lo torútorú ni o. Mo dẹ̀ wà faithful, mo lọ́yà sí dáadáa gbà yẹn ìgbà tó yá ni mo rí kán yí mo dẹ̀ ti ń gbà ọ̀rọ̀ kan lẹ́nu èmi náà dẹ̀ rọra padà sẹ́yìn. So gbà tá a máa ṣe máa ṣe election 2015 ìgbà yẹn náà ti show colour fún ọba dáadáa. Wọ́n tẹ̀ sọ ni ní rally wọn pé àwọn yẹn tí gbogbo àwọn supporter wọn kan attack mi tí bá ti ń lọ. Wọ́n á ní ogun fẹ́ wọlé Yorùbá ni èmi dẹ̀ díjà rẹ̀ gbà yẹn. A ní ó attack mi tí wọn ò ní fẹ̀jẹ̀ wẹ̀ ládùúgbò yẹn. Tí mi attack yín tí mo níbi tí mo dúró sí rèé. Ibi tá a dẹ̀ sá dúró sí gbà yẹn ẹ̀bùwà. Ẹ̀bùwà nígbà tẹ̀ ẹ̀bùwà ni ẹ̀dẹ̀ ti win. A ní congratulations, a ti congratulate Buhari. Ibẹ̀ yẹn náà ni pàṣán ti wá wáyé báyìí. Nígbà tí pàṣán ti wá wáyé báyìí gbogbo adáka dẹ̀ ń wòran. Season film là ń wò ní APC lọ́wọ́ báyìí. Ó dẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́. So èrò tẹ́ gbé sọ́wọ́ yìí ò papọ̀ mọ́ ẹ̀gbọ́n wa Bọ́lá Ahmed Tinubu. Mo sọ fún yín o gédébégà. A ṣàjẹ́ má sẹ́ni mí kò papọ̀ mọ́ tiẹ̀ o. Bí ẹ̀gbọ́n wa ṣe máa jẹun sókè òṣèlú ló ń bá lọ. So ẹ bá kàn sọ pé ó bá even restructuring kò bá lára mu. Kò fẹ́ kí Nàìjíríà restructure. So but ó da kán tètè padà sílé. Jẹ́ ń délẹ̀ wọ́n lóbìnrin ọ̀rọ̀. Ó da kán tètè padà sílé torí jẹ́jẹ́ mi mo jókòó. Ẹ̀yàn bá ti wọ́n bọ̀yàn lẹ́nu ńlẹ̀ Yorùbá èèyàn máa sọ̀rọ̀ ni. Tó o bá béèrè kwẹ́sàn mi ní sọ̀rọ̀ débi aṣọ Ajibọ́lá Ahmed Tinubu tá a máa fi parí. Ẹ bá sọ̀rọ̀ 4 hours nǹkan tó bá bi mí ni màá. Ṣùgbọ́n nígbà tó ti béèrè má dá mi dúró. So nígbà tó ti béèrè yìí ń sìn kó wá sí ẹgbẹ́ tó ní wàhálà nílẹ̀ Yorùbá tọwọ́ ẹ̀gbọ́n wa ò sí níbẹ̀. Ẹgbẹ́ tó ní wàhálà nílẹ̀ Yorùbá gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí bí Ọlọ́run ṣe kẹ tó ó ní ọpọlọ ń pa tiẹ̀ is a strategist too but ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò jẹ́ lọ́kùn dáadáa gbogbo sí ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá tó lálùbáríkà tó fọ́ tí ò lọ́wọ́ ẹ̀gbọ́n nú. So èmi ò bá advice yín pé ẹ tẹ̀ ẹ ká kọ́kọ́ gbé ti ọ̀rọ̀ ẹ̀gbọ́n wa sẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbọ́n wa ni ẹ jẹ́ agbẹ́tẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ẹ jẹ́ ká kọjú mọ́ nǹkan bí tá à ń lọ. Owó kan mo fẹ́ pa adidi tó lọ sọ́jà ni mi ò pè wọ́n ládi tí omo kàn ń pòwe ni o. Adidi mi ò pè wọ́n ẹ má coat mi ò pè wọ́n ládi tí o adidi tó lọ sọ́jà ni. Nígbà tí gbogbo ayé bá sọ pé ilé tó ń lọ adidi ò ní gbọ́ àfi ìyẹn latí ìyẹn kò lọ́jà afọ́jú ìyẹn latí a kò lọ́jà arọ ìyẹn latí a kò lọ́jà gbogbo ayé bá kò lọ́jà adití a wá rí pé òun nìkan ló kù lọ́jà nígbà tó bá kù a wá mọ̀ pé ó yẹ kó o máa wá lọlé tó bá yá owó yẹn ni máa pa fún yín. Torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn mo sọ̀rọ̀ kan fún yín láti bẹ̀rẹ̀ ẹ máa di ọ̀rọ̀ mi bá ṣe ń sọ. Mo ní kì í ṣe gbogbo Yorùbá ló máa fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú. Mo ní percentage àwọn tó máa fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú ojú 3-5% tá a bá wà lọ́kì lá ní 20% kì í sábà happen ní gbogbo àgbáyé. Tá a bá wà lọ́kì lá máa ní Yorùbá 20% ni pé a ní grace a lórí ọ̀fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin ò ní wa ru ọjà tó bá ti gbé kàn tó jẹ̀ ní ìlọ́wọ́. O ò ní wa ru ọjà ibi tó bá ń lọ ni kó máa lọ. Tí ọdẹ bá ń lọ sí oko tó bá fẹ́ lọ pẹran. Tí ọdẹ yẹn bá ti ṣe èméjì irú ọdẹ yẹn ó máa ń bókun ọdẹ lọ ni àbí kó má pẹran. So màá bẹ̀ yín ẹ fi ẹ̀gbọ́n wa lẹ̀. Ọba kan pé ó mà yé wọn. Ó mà wá yé wọn lọ́la bí kò lè yé wọn ó mà wá yé wọn lọ́la. Ẹ jẹ́ kí n fún yín ní analysis òun bí ni kò má cut mi. Mo fẹ́ fún analysis dáadáa kò má cut mi. Bàbá wó lọ́wọ́ kọ́lọ́run bá kó fọ̀rọ̀ kẹ. Bàbá was the premier of Western Region in 1952. Àwa ní state government ní 1954. Nígbà tí bàbá wó lọ́wọ́ ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ilẹ̀ Yorùbá pé òun ti fún wa ní free education òun ti fún wa ní welfare program òun ti fún wa ní free health
o di fun awon opopolopo ni scholarship ton wa di professor leni o wa ni pe nkan to nse nile yoruba ti le yoruba ti da e je ki wa lo si nigeria ki lo se ni apapo nigeria ibi ti baba ti ni problem ni o o pinu we nunu pe nkan daada to nse ni ile yoruba ko n le se gugu e fun gugu nigeria patapata awon fulani wa ni ki lo je be ki lo je ba won oligarchy won ni ki lo je be wo fe gbe free education fa awon mo ta awon mu loko eru ta awon so di alumanjeri iwo ba fun won ni free education ba ni gba ko di olori ko wa ba ko wa ko wa laju awon ta awon lo loko eru nbi arabi ton bi ge baba wo lowo lese tun o je godi ni nigba igbe yin e tori pe oro e si ni weight ju as an opposition leader o set e up pelu freezing baba yen o wa ni ahamo mi o ni so ko wa lewon fun 3 years go one government lo wa released in July 1966 o wa bi se finance minister and second in command of in supreme military council adeun ti go wa ni fun ni pe ke ma wo military awon ba ti se joba fun odun merin awon ma se election ka iye awon lowo to join government awon ma se election democratic elected government awon gbe fun awon ba to di to pare ogun civil war ton na di so to ma baba wo lowo wa pe pe adeun ta se ni pe gbudo military government o gbudo peju e ka gbe joba le o gbe joba ba to di 1973 baba wo lowo resign Madu Baba Olawo resigned in 1973. In 1979, Obasanjo left government, open political space. Ki awon wa contest Baba Olawo wa contest ni abe UPN. Awon Yoruba na fe to third. Won lo se ku le njo meta yo. Attacking loye. Ati Baba wa Abiola gba yen ti o ti pada wale. Awon na no se Baba Olawo lese. No je o di president. Baba Olawo wa so ni December 1983 oni ki gbogbo omo Yoruba lo gbawe ko gbawe pe o la ka ki oba abi to ti ma fun the second rigging of the election of Awo in 1983 an pari gbogbo Yoruba an pari awe yen to ba ni coup d'etat wa ti Buhari led government dide an te ba mo nkan ti oju baba yen ri lọwọ àwọn Yoruba nìkan lọwọ àwọn Yoruba náà tí ò ń ṣe Hausa Fulani Yoruba dáadáa tí bàbá ẹ fi ìpìlẹ̀ Fashọ́gbura ní 1987 ni nígbàdí bàbá Olawo lọ tán alágbára kan nìyẹn o wọn bá ní alágbára Awolowo lálágbára tí Ọlọ́run fún wa lẹ́yìn Oduduwa kò tí ì sí ilẹ̀ ọmọ Yoruba kan tó popular bí Awolowo kò rí presidency yẹn ṣe o bàbá wa MKO Kashimawo Abel ó wá sí Kẹ́nẹ́ ó wá tọrọ dáríjì gbogbo àwọn baba olówó dẹ dáríjì so ó wá padà sílé in 1992 ọba náà fẹ́ ṣe president ó lọ́ra tẹ bá rántí pé ibi tí MKO Abiola wọlé sí àwọn Hausa lára tó nígbà tí crisis ṣẹlẹ̀ tí Sultana tọ́bẹ́jẹ Sultana of Sokoto crisis yẹn yí bàbá ló wà lórí ó yí lọ́wọ́ ó láti pe chief MKO Abiola lọ bá parí ìjà Sokoto yìí chief MKO Abiola ló parí ìjà ọ̀rọ̀ Satan tí wọ́n fi jẹ Satan wọ́n ó ra mọ́tò ó ra gbogbo ẹ̀ ó pin fún gbogbo wọn ó dẹ̀ jẹ́ kí Satan bẹ̀ yẹn jẹ peace dẹ̀ wà ní Sokoto kò sí emir tó lágbára ní ilẹ̀ Hausa tí chief MKO Abiola ò close mọ́ àwọn ọba ilẹ̀ Yoruba náà ó close mọ́ wọn ó win election ní 1993 wọ́n gé lẹ́sẹ̀ wọ́n jẹ́ wọ́n àná lẹ́lẹ́sọ̀ yẹn nígbà tó ti máa sọ̀rọ̀ wọ́n ti mọ́lé ní 1994 ó wà ní prison fún 4 years wọ́n dẹ̀ pa sí prison kẹ máa wò ó dì kejì o ẹgbọ́n wa náà ti wá gbé ó tiẹ̀ fi ó tún léṣe ẹ̀yàn gbọ́dọ̀ tún léṣe gbogbo àwọn tó ti bájà wá kọ́kọ́ parí ìjà pẹ̀lú wọn kó tó ní o fẹ́ jẹ president nàìjíríà ó kàn rò pé owó wà lọ́wọ́ ẹ̀ ó ní nǹkan míì tówó máa ń ra ń gbà míì wọ́n sọ fún chief MKO Abiola nígbà tó náà fẹ́ jẹ president ní second time ṣàgàrí àwọn Umaru Dikko sọ pé president is not for sale pé o kàn lówó tiẹ̀ ni àwọn ò ní ta president yìí so ẹ̀gbọ́n wa náà ti bẹ̀rẹ̀ and àwọn mistake tó ń ṣe súnmọ́ra Buhari ṣe wọlé kò tí ì lóṣù méjì wọ́n ti ń gbégbá president distraction ló máa jẹ́ fún federal government wọn ò ní gbà fún ẹ̀ wọ́n ti mú ẹ as ẹni mi jọ́ tó ti sọ pé o fẹ́ jẹ president yẹn 1 year tí election bá tó bá fẹ́ ṣe election òun lèèyàn ṣe máa ń raise ambition ẹ̀ jáde
So o ti wa elite ju o ti je kon short ye o gbo to ba de be se president wa je ko ku odun kan to ma bi se election ko je 2002 ko le raise ye wa ti ma sise labele yin se pe Buhari o ti lo odun kan o ti distract e pelu president ko si gba ti president oni a to ni react so nkan ta nso o gbo nkan pe fe yi o egbon wa o mi o ro ko fe o I ma so pe ko fe mi o ro ko fe mi o ro ni o restructuring not mi o ro ko fe o nkan to nfe ni pe o the president in Nigeria ko ka to jeun soke o je jeun soke le ani e jeun soke ke gbadun ara yin nkan te gbon fe ni oro mi di be lo ri egbon Ẹ ṣeun bàbá Ọlọ́run jẹ́ kẹ pẹ́ fún wa. Àlàyé ọ̀rọ̀ ni ẹ̀yin náà lẹ sọ wípé àlàyé ṣe pàtàkì. Ọmọ tí ó bá béèrè ọ̀rọ̀ ó fẹ́ dí ẹ̀ gbọ́, a dẹ̀ dúpẹ́ fún àlàyé tẹ́ ẹ ṣe fún wa. Ẹ fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa jákèjádò, bá a ṣe pọ̀ tó lórí ètò, ẹ jẹ́ ká lọ sign petition yẹn right now. Kó tó di pé ètò ìwá sí ìdánudúró, ẹ dẹ̀ bá mi ṣí ẹ̀ kó wọ ìgboro àgbáyé lọ. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, kí wọ́n gbọ́ ohun bàbá wa bí wọ́n ṣe ń fi wá lọ́kàn balẹ̀ pé kò sí ṣòro ìlú ká fún wọn láyè. Àwa náà dẹ̀ sì dúró tì wọ́n lẹ́yìn. Nítorí náà, ẹ jẹ́ bá wa sign petition yẹn right now. Ẹ fẹ́ kẹ tètè bá wa sign ẹ̀. Ẹ ṣe bàbá, a ní pẹ́ tá a máa gba àwọn èèyàn láyè láti wá béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣùgbọ́n kí wọ́n tó béèrè ìbéèrè. Àwọn ọ̀rọ̀ dẹ́ ń sọ yìí, orí mi ń wú. Ẹyẹ ń sọ̀rọ̀ petition, orí mi ń wú. Pé kárí ọmọ Oòdùà rere. Ẹkúṣẹ́. Ẹkúṣẹ́ o. Yes, sir. So, ṣe ni pé bàbá ń kí yín, ó ń kí gbogbo yín pátápátá, wọ́n ní akúṣẹ́ takuntakun. Àǹtí Bukita wo, thank you. Owó ò ní royín, apá òdẹ̀ ní kún yín ẹkúṣẹ́. Ẹ máa bá wa jù sí gbogbo àwọn tó bá bẹ̀rẹ̀ ọ̀ sí ẹ ṣeun sá. Àwọn tí Amẹ́ríkà náà a ti jù sí wọn, àwọn náà ṣe tiwọn lọ́wọ́. Àwọn ti Ṣáínà gbogbo wọn ṣe tiwọn lọ́wọ́. Ojú kan náà ni gbogbo petition yìí ń lọ. A dúpẹ́ lọ́wọ́ yín ẹ tí bàbá wa fowọ́ sí. Bí mo ṣe sọ wípé tọmọdé tàgbà ló lè sign láti age 18 upward, please do so. Ọmọ Yorùbá àtàtà ni wá, àkì ń ṣọmọ àlè. Ó tó gẹ́ la wà lẹ́nu ẹ̀ yìí. A tilẹ̀ fẹ́ gbọ́ restructuring mọ́ àti ẹ̀bẹ̀ kan dá pé ní tiwa. Ó tó gẹ́, àbí kí lẹ gbé yẹn náà? Ó tó gẹ́ dádì. Ẹ fẹ́ fún wa sá. Báwa. Ìbéèrè méjìlá béèrè pọ̀ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ nípa Ṣòwòrẹ́. Bàbá ẹ̀ tí bá wa sọ̀rọ̀ nípa Ṣòwòrẹ́. Mi ò gbọ́ pé o béèrè, kí ló béèrè nípa Ṣòwòrẹ́? Àgbúrò nítorí pé bí a ṣe ń sọ̀rọ̀ nípa bàbá wa Ṣíwájú, bẹ́ẹ̀ làwọn èèyàn náà ń sọ̀rọ̀ nípa Ṣòwòrẹ́ wípé ṣọmọ Yorùbá ni wọ́n, ṣé wọ́n fara mọ́ agitation wa tó ń lọ lọ́wọ́ nítorí pé kò sí tó lè dá wa dúró. Èmi ò mọ ti Ṣòwòrẹ́ o, bọ̀tẹ̀. Mi ò mọ ti Ṣòwòrẹ́ o. Èmi ò mọ ti Ṣòwòrẹ́ o. Ṣé mo pé àwọn Yorùbá pín sí méjì? Àwọn kan wà tẹ́ pé wọ́n sì nígbàgbọ́ pé Nàìjíríà làwọn sì lè jírí àṣe pé wọn ò pọ̀ mọ́. Mi ò mọ èrò Ṣòwòrẹ́ lórí ọ̀rọ̀ nǹkan tẹ́ ń sọ yìí o. Ṣùgbọ́n mo pé òun náà jẹ́ ẹni tó ń jàjàǹgbara dáadáa. Àní nǹkan tó sọ lórí revolution yẹn, ohun yẹn ti lágbára jù. Òun ni ìjọba àpapọ̀ fi fún ìpè. Torí tó bá sọ̀rọ̀ revolution, revolution pín sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Revolution gan-an ó lè ṣẹlẹ̀ débi pé kan mú sitting president kan pa. So ó ti ní wéjì. Tó bá dárúkọ revolution ó ní wéjì. So mo rò pé bẹ̀yẹn ni ìjọba àpapọ̀ gbà wọlé. Revolution ní wéjì téèyàn bá sọ, kì í ṣe nǹkan téèyàn kàn ń sọ anyhow. Téèyàn tó sọ revolution, a ti ní ìbọn, a ti ládàá, a ti ní gbogbo ẹ̀. Wọ́n tó báyìí ń béèrè pé mo fẹ́ bọ́ lóko ẹrú ni o, ìyẹn ṣì ń dà. Revolution ní power. But èmi ò mọ ìhà tí Ṣòwòrẹ́ kọ sí nǹkan tẹ́ ń sọ yìí o, mi ò ní parọ́ mọ. Ṣùgbọ́n èèyàn wa ni Ṣòwòrẹ́ ti ṣe OPC rí. Ṣòwòrẹ́ kó tó di pé ó travel out of the country ní 1999, ó ṣe OPC rí. Nígbà tó ní trial ní Ẹlẹ́fọ̀, OPC wà lára àwọn tó dúró tì í. So he's former member of OPC, kó tó ti wá dẹ́gbẹ́ kan lẹ̀, kó tó wá relocate sí America. So a ti pass through ara wa kọjá rí. Nígbà tó ti kúrò ní Student Union ní UNILAG, àn ẹni tó lọ́pọlọ níwọ̀nba tiẹ̀ lóyìn, ṣùgbọ́n
àwọn èèyàn máa ń kọ́gbọ́n lójoojúmọ́. Téèyàn bá fẹ́ ṣe nǹkan, wọ́n bá ní èmi ni, èmi ni, kò ní ìwọ kọ́ Ọlọ́run ni. Àwa ni òun ló dájú pé èmi ni. Àwa ni. Tó bá jẹ́ àwa ni, ó máa ń dùn jù pé kó jẹ́ èmi ni. Ara nǹkan tó fa problem tí í ṣòro. Ó dẹ̀ fàìtì, àwa náà dẹ̀ gbìyànjú fún try ẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́. And mo mọ̀ pé lágbára Ọlọ́run, àwọn àjọ àdásí ní freedom ní Àbújá lágbára Ọlọ́run. Torí kíní yẹn, ọ̀rọ̀ yẹn lie down díẹ̀ díẹ̀. So mi ò mọ ìhà tó kọ sí ilẹ̀ lérí tí à ń sọ. Mi ò mọ ìhà tó kọ sí. So lórí ọ̀rọ̀ ti ṣòro rẹ̀. Ẹ ṣé bàbá, gbogbo wa la ti gbọ́ àwọn ìbéèrè tẹ́ ń béèrè lójoojúmọ́. Mo lérò wípé ó yé gbogbo wa, àtúní padà wa máa sọ wípé ẹ tí bá wa béèrè lé ẹ tí béèrè tọ̀hún. A ó fún àwọn èèyàn láyè láti bá bàbá wa sọ̀rọ̀ nígbà díẹ̀ nítorí pé wọ́n ti pẹ́ lórí ètò yìí. Tó bá ní àwọn ìbéèrè kan tàbí ìkejì káàtì ìgbà béèrè lọ bàbá tẹ fi wípé ẹ tún fẹ́ béèrè. Àyè wà fún yín láti pè wọlé. Wọ́n fi nọ́mbà wa sí ojú òpó fún yín nísìnyí láti lè pè láti iléeṣẹ́ Heritage TV, Crystal Africa TV and Allo Magazine. Níbẹ̀ lẹ ti gbọ́ wa pé kò sí ń wò wá. Mo kí yín pé gbogbo wa la jọ ṣiṣẹ́ nítorí pé ẹ̀yin náà jókòó ẹ̀ wò wá. Iṣẹ́ kan náà la jọ ṣe. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Apá òní fún wa lágbára Ọlọ́run. Ibi tá à ń lọ yẹn, ẹ jẹ́ ká concentrate lórí ẹ̀. Ká má wẹ̀yìn, ká túbọ̀ múra sí i. Ká múra sí i gan. Torá ti múra sí i àmọ́ kò tí ì tó. Ẹ túbọ̀ jẹ́ ká múra jù báyìí lọ. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tá a jọ ń ṣiṣẹ́ ìbẹ̀rẹ̀ láti orí Koiki Media tó fi lọ sí orí David Hamilton tó fi lọ sórí ọ̀gá wa AY Citizen títí tí tó fi dọ́dọ̀ àwọn máyé fún Gbẹ̀dú Magazine àti gbogbo wa pàápàá ọ̀gá mi àgbà Frank Bello. Àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín àti iléeṣẹ́ Heritage Television àti ẹ̀yin tó kù tí a lè dárúkọ. Adúpẹ́ púpọ̀ fún iṣẹ́ takuntakun tí gbogbo wa ìjọ ń ṣe. Ajúwa ṣe tabara ẹni tó fẹ́ pè wọlé ẹjọ́ ẹ pè wọlé. Wúkí Taiwo, a lot of people are saying that they need a petition. Could you please check the comment and pass it on to them, Auntie Wúkí Taiwo? Please do that for us. God bless you, Auntie Wúkí Taiwo, for a great job well done. Thank you, ma. If you are there, you have a question, please make it very, very snappy. Because time has gone. Ẹ jọ ṣé ìpè ti wọlé àbí kò ti wọlé. Right. Àwọn èèyàn béèrè bàbá nígbà tí ìpè wọn. Wọ́n ní ṣé ìbáṣepọ̀ ṣì wà láàrin ẹ̀yin àti OPC? Wọ́n ní ṣé ìbáṣepọ̀ ṣì wà láàrin OPC àti Àmọ̀tẹ́kùn? Àwọn èèyàn béèrè yẹn lọ́wọ́ mi. Ṣé ọ̀rẹ́ ó ti di question méje, oníṣẹ́ ìbáṣepọ̀ wà láàrin mi àti OPC? Àbí? Bẹ́ẹ̀ni sà. Emi sì ni national coordinator OPC ní Nàìjíríà and convener OPU ní diaspora. So ẹgbẹ́ méjì ni but ló lè bá Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ ní Nàìjíríà. But gbogbo ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn òdìdọ̀ ọwọ́ àwọn gómìnà wa. Ọwọ́ wọn ló kù wọ́n ṣe máa ṣe. Torí wọ́n ti sọ di government issue. Even gan wọn ti ẹ̀ pè wá fún advice mọ́. And ẹ bá wo Ọ̀ṣun State nísìnyí. Wọ́n ní pé kí àwọn èèyàn lọ register fún recruitment Àmọ̀tẹ́kùn lórí website. As at this morning, 13,000 ló ti register. Wọ́n dẹ̀ fẹ́ gba 500 people. And ọ̀rọ̀ àwọn ẹni tó máa kí website. Dá lórí website, a jẹ́ ẹni pé igi ìwé. Igi ìwé ò dẹ̀ lè lọ sí reserve. Ó lọ fèsì Fúlàní tó ní AK 47. Igi ìwé, even gan ìmí ò lọ sókorí. Igi ìwé ló yẹ kó yẹ kó ṣe rí ni pé gbogbo ẹni tó wá máa recruit àwọn tó yẹ pé wọ́n mọ̀wé bóyá graduate SUSA. Àwọn yẹ kó mú àwọn ó yẹ kó rọ̀ bí 25% sí 30%. Àwọn tó máa jẹ́ the main people tó máa face the criminal. Lóòótọ́ àwọn tó kàwé wọ́n wà nínú OPC. Àwọn few tó kàwé díẹ̀ náà wà nínú ọlọ́dẹ. Àwọn vigilante náà too. Àwọn tó yẹ pé iṣẹ́ yẹn nìdẹ̀ because
Olode at office lo le wonu igbe lo ba criminal. Olode at office lo le wonu igbe lo ba criminal. Eni to mo we o le ti emi etafala. Eni to to kawe. To lo to ni degree. Won ba lo le fe mi efala ko criminal. To n ba yan su loko. To to je ran je oku e. The only thing ni pe awon to kawe lo ma plan strategy. Awon lo ma call report. Awon lo ma gather intelligence. Awon lo ma give direction for to pe security ni. Even te ba wo awon strategy purpose ni olopa. Awon te pe bi middle level of education. Awon ma saba wa ni lo ma face criminal. No ma wa ni starting department to pe awon adding criminal won ma ndi olopa ma ni dey recruit won ladugbo to pe won ma recruit won so olopa lati face adding criminal so ngba te ba so pe recruitment yin ori website eni ti o mo we daada eni ko lo sori website ko lo ma register e ko fe o fe sise definitely pupo na won te ma recruit sibe ko gbogbo ni gbogbo yen de ri won pe kajo ni won ko fi website yen boju ni won ti sa won ton fe sa ninu political party won ton fe fi sibe won ba de wa si won ma fi sibe o ba di pe awon criminals yi ba tin pa awon eyan won pepepe wa ma ba won yoku iberu to wa lara amotekun yen a ma reduce awon eyan ba de bi won pa won bi yo ba lati ma bi won se pe amotekun won ton pa bi chicken yo ba omo eyan fi se eye dada to mo be awon gobina wa kon se nkan ti e kon se kon ma lo eta no oselu kon ran ti ojo ola wa o le ran bi pe asiko yi opportunity ni kini je fun won lati fo ile yoruba mo lati je koka won bale as a chief security officer of their own state kon se nkan ton ma se kon je ki abo wa ko pere kon ton yin fa te pe kini yen o fi po ni pe COVID-19 ti o wa ti yo pe interstate lockdown won block awon state kan to ba je pe COVID-19 o si awon people yen a kan ma wole ni won de ma wonu gbo te ba wo nkan to sele ni Southern Kaduna nsin e ba won sukun awon according to report mo ka ni salary Southern Kaduna awon Fulani herdsmen won ti overrun more than 44 villages ni Southern Kaduna mo ti wa ka report kan to send to United Nations ati British Parliament awon Plateau Benue ati Nasarawa awon villages ton ti overrun ton ti gba mo won lowo se pe awon mo ilu yen won wa ko awon Fulani sibe o ti wo 88 villages awu awon kan ton plan fun wa ne to won mo pe solid minerals pon ile Yoruba ki n se oro pe won fe je ko nikan won fe intimidate wa won fe take over awon communities wa ni so ti a ba put house wa ni in order ko si nkan ti o le sele te ba we ko si te ba wo awon guard to wa ni gbogbo ile about 70% of the guard to wa ni ile awon Fulani na ni atawon iran mi and interest ti won o no ma n tele wọ́n máa wò yín fòfòfò kò sí wọ́n yé jẹ́ wọ́n máa give report kan tó bá ṣẹlẹ̀ ládùúgbò yẹn so yóò abọ́gundé sọ pé yóò bá ronú torí òṣèlú á lọ alájọbí ló máa kù ìwọ tó bá wà nípò gómìnà léni kó mọ̀ pé ó pẹ́jọ ọdún mẹ́jọ ló máa lo òní síbẹ̀ mọ́ kò dáa kó kúrò nípò gómìnà kó máa gé kajẹ tó bá kò lórí oyè kan máa mú lẹ́sẹ̀ para àwọn tó tà wá nìyẹn tó mo bẹ àwọn gómìnà wa wọ́n ṣe nǹkan tó máa ṣe tó máa fún wọn ní orúkọ rere torí orúkọ rere ó sàn ju wúrà àti kàdárà lọ ó sàn ju wúrà àti fàdákà lọ sorry so orúkọ rere ló ṣe pàtàkì ẹ wo gómìnà wa ń sìn kí ọlọ́run kó fọ̀run ọ̀run rere kẹ gómìnà Adúmọ̀bí yóò ló gbéjọba lẹ̀ tí ọlọ́jọ́ fi dé ó gbéjọba lẹ̀ ní last year ọlọ́jọ́ dẹ̀dẹ̀ ní ọdún yìí so àwáyé mákù kan kò sí gbogbo wa ta ma fi kún yọ̀yàn àwa náà ọjọ́ kan náà ló máa kan olúkálukọ́ ọlọ́run jẹ́ kí ọdún àti ọjọ́ kó jìnà síra wọn so nǹkan tí a bá ṣe òun ni àwọn èèyàn máa ka gbogbo nǹkan tá à ń sọ yìí ṣe ó máa wà nínú àkọọ́lẹ̀ ó ti wà documented ó ti wọnú website gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí so nǹkan tá a bá ṣe lẹ́ẹ̀ni ọ̀rọ̀ tán ni ó máa dà lọ́la and tán bá lé ẹ̀ńta wà rí léwọ̀ tó bá da sí ìran ẹ tán bá lé ẹ níta wà rí léwọ̀ ṣùgbọ́n tó bá da nínú ìran ẹ tọ́n bá lé ẹ níta òní rílẹ̀wọ̀ ọjọ́ tó bá dé ìdàgbà tó bá dògbò inú ìran ọ̀dọ̀ ìran ẹ náà máa sin ẹ sí wọn ò ní sin ẹ sí kánú wọn ò ní sin ẹ sí àbújá ilẹ̀ yorùbá yìí náà máa sin ẹ sí ṣó wá yẹ kó wá di pé ọjọ́ tó bá lọ kán máa tutọ́ lóye lórí ní sàárè
o ma ni akuku ti ku e lona orun nkan ta gbodo fi ronu ka fi se dada fun le yoruba ni e se baba agba oni to lori le na e lokun fe o mo ni eyan kan bi bayi to ti wa nbi ojoko sori fun a gbe won wole ka to gbe di oda ko wole lati Minnesota e sare ba wa gbon soke ke bere bere yin e n gbo yin e ba wa gbon soke mi gbohun o esa mi o gbohun o dada o ma sha lai fun yin sir okay Benny, ma. Ese mo dupe baba ko nse ibere won bere ibere won ba gbogbo awo omo yoruba ta wa lori eto yi toro wi pe baba wa toro owo lowo anybody won ni sugbon owo ni idahun si ohun gbogbo won ni ba wa se wa loke okun kosun to buruju ka ni fund fun awon ton si ton si waju wa ni ile yoruba won lo ye ka ni account ko ni bi ti won sanwo si won lawon to wa la america ta ba ti da won $1 won ni gba mi won ni loshoshu $10,000 si ma pe won ni ka to wa so pa wa ta tun wa ni europe so won kon gba wa ni moran ni gbogbo wa ta wa lori eto yi wi pe a nilo owo o se account ni le ma se si ko se account heritage le ma se si to ba to asiko a wa nkan so leyin ta ba se eto itan review ma wa loni ni heritage tv there's going to be a review and you can call into that review and then we'll take it from there. Next caller, please. Next caller. Next caller, your question, please. Mr. De Heritage, Mondro De, your next caller. But I tell me you about I'm listening. So let me go straight to the point. Awon baba wa won wa si eti pe won wa sori afefe o ti tojo se mefa. Won gba wa ni mo ran yi pe gbogbo eyin ti eje lekan te nsi to ni bi bayi. Ki pe keyin na ke mo se ke kura edo ke wa in uniform. Gbogbo eyin ti eje lokoloko mo fe challenge yi nje ti gbegbe se ta baba wa so yen. Frank Bello CTC AY Oda Yomi I'm not challenging everyone. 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 I'm not challenging everyone
Àwọn ọ̀rọ̀ tẹ́ sọ gbogbo wa la ti ṣiṣẹ́ papọ̀ léni a sì ṣe ìpàdé gbogbo àwa sọ̀rọ̀ sọ̀rọ̀ a sì ṣe ìpàdé kó tó di pé àwa ṣe interview bàbá yìí torí ìpàdé torí interview bàbá gan la ṣe sáré parí ìpàdé àkáǹtì tẹ́ ń béèrè lọ́wọ́ wa gbogbo wa ti ń wọ́kàn ni kò sẹ́ni tó máa gbowó lórí platform ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo wa máa ṣiṣẹ́ papọ̀ ni we are working on it. Thank you for your advice, sir. Next caller. Next caller, please. Okay. Okay, let's say heritage. Okay. Nínú ìjàgbara ìbọn ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tó ń wá sílẹ̀ Yorùbá láti gbogbo ọya. So kí ni ètò tí àwọn bàbá wa ń ṣe lórí ọ̀rọ̀ oúnjẹ dé agriculture? So àdẹ̀bẹ́ kí nítẹ̀yìn wọ̀n bí lẹ́nu ìbéèrè mi nìyẹn ṣe mọ̀. Ọ̀rọ̀ ni very good question. But kin to down question yen any caller to soro teyin yen abi ken da lohun wi pe eyin soro soro ma advice wi pe ijoko yin gege bi egbe ko ju eyin soro soro lo either you call elo ko platform jo either ke pe ni Yoruba one voice in UK or Oduduwa one voice in UK a help yin tori soro soro te ba tin eyin soro soro àwọn doctors tó wà ní UK wọn ní fẹ́ join wá ní àwọn journalists sọ̀rọ̀sọ̀rọ̀ ni àwọn lawyers tó jẹ́ ọmọ Yorùbá tẹ́ pé wọ́n lórúkọ ńláńlá tán lè help yín tán lè kàn wá lẹ́yìn sọ̀rọ̀sọ̀rọ̀ ni àwọn professionals àwọn business men and women tó wà ní àwọn professionals yòókù wọn ní fẹ́ join but ẹ jẹ́ ká ní platform tá máa pè ní bóyá one voice of the Yoruba people ni o or Yoruba one voice kí ẹ form group yẹn kẹ network gbogbo olórí ẹgbẹ tó wà ní London kí ẹ wá kóra yín jọ síbẹ̀ kó wà ní UK kó wà ní America kó wà ní Italy kó wà ní gbogbo gini because ó máa ń yà mí lẹ́nu kan bá ní ẹnu òkú ṣé wọ́n wáyà ó wá unity yẹn tó wá kẹnu wá kò sá ìwọ ló máa wá. Unity dàbí ìyàwó ni tó bá tásìkò kó fẹ́ ìyàwó wàá wá pa ni wàá máa wà ni àbírí ìyàwó tẹ́ pé abẹ́ lára mu ìyàwó náà dẹ̀ tí wá rèé ni pé ẹgbẹ́ sínú ẹgbẹ́ èrògbà yẹn apapọ̀ òun náà ni bí ìyàwó so tó bá ní unite ẹnu wo kò ẹ wà ni o ẹ̀yìn tàwa sì pé káwa lọ wá ti wá lé síwá yẹn ló tẹ̀ wá lé ju tẹ̀yìn lọ because torí pé òṣèlú ti yà wá díẹ̀ ti yà wá díẹ̀. Poverty tó wà Nàìjíríà wà torí olúkálukú fẹ́ jẹun sókè
awon to mu aloko eru gan lo nbo awon to njajagbara bayi but eyin to pe ni lo oyinbo o ti le o ka yo po to ona ati je ona ti mu ijoba ti kristi e ibi to ma gbe won mo bo se ma ran e lowo lo oyinbo so any starting mind of independent ju awa ta wa ni Nigeria lo so mo be yin pe e lo form group ko je bi coalition ko ni je egbe Coalition of all Yoruba association in UK and US, yes, and in country in Europe, Asia, Yoruba one voice or one voice of the Yoruba people. So Yoruba one Yoruba one learning one boy ma koni. In shebe aje coalition, kepe angoto share ideology in kota anso ite bati ni ebe o ma shuru lati te ashibu kong. Gbogbo eni to ni irawo lori gun merin agbaye 98% eni to ni irawo yi ni bo ba lowo bo ba legbe won ba ni irawo e ma tomo so ma be abi ke pe e je awon soro soro na wa nu egbe yen awon egbe mi na wa nbe a je Yoruba one voice or Oduduwa one voice o se pataki e lo form e tori be se npe wa nija la wa na won ma gbe nija last time mo so lori e inu e kura e jo kin se pe ka kan ma se interview oko ma bo sinu afefe to ba tin bo sinu afefe ti se o ba tele oro yen oni ni wait mu ano ti di bere lati be wa rojo e o ti di de o so e sise to ekeji ni lori en to soro do so lori agriculture awa la agriculture tele won je agba lowo wa ni ise agbe ile wa eni ko sise amajale iwe kiko lai si oko ati ada o ipe o rara ko awa la ni ati primary school no so pe agbodo fi ise agbe sere sugbon awon arabi ta so ti mi ni daruko eya yi won ti play on intelligent wa de bi pe the Minister of Agriculture to create ni federal level even o be latori omo wa to je adesina to je Minister of Agriculture budget to wa nbe gan o fe ju budget awon ministry tero ko lu creative won wa make sure pe budget yen 90% e pa agbe to wa ni north won fu won loan en to be sagbe gan ni north ashe agbe awon eyan wa won wa nse agbe lori ile asale won ba da ko sibi bayi o ti di odun meta ki ilo ile oko ile ile yen ko ti wa fata won ko to ti pada sibe but awon modern technology awon government won awon divide lo sinu so wa di wi pe ibun ni lo ke nsin isu to nje middle belt nothing ko wa gbogbo nkan to nje belt ni enikan wa o wa ba mi o ni se momo wi pe malu ti won je ni Eko Ije Leko malu ton je ni Eko ni every day is about 13,000 cow to 15 per day Leko nikan awon jo se analysis gbogbo malu ton je malu ton je ni gbogbo le Yoruba emi ati ejo joko se analysis malu ton je ni gbogbo southwest o lo bi 23 to 25,000 cow per day e wa times the can 25,000 can what times times 100 or 120 can 1,000 times 150 won ra malu eyan kan e wa wuye ti awon ton ko malu wa ton ko malu wa si ile Yoruba ton make billions on lowo yen per day so agbo na agbo wa te ba wa agbo ibile si oju yen a ri lati ri agbo ibile agbo ton ko wa ni north ni elomi wa agbo lo nje kin je malu elomi wa won fi agbo se pepe soup elomi wa won fi agbo se sara awon afa wa awon ni bile won lo agbo ohun yen nothing ko wa bayi bi o te so 13,000 agbo ton ma je ni gbogbo le Yoruba per day afa e wo 2,000 ko ti malu be na ewure nkan kan ti Yoruba kan focus le lori ni poultry adiye turkey eyin adiye o nkan lo focus le lori so awon livestock farming yen na oni se to ma se awon crops to ye pe ege gbogbo e awon omo wa te ba wo most of awon ilu sin awon omo wa to ye ko lo si oko lati lo dako won ti di
area boys àwọn politicians wọ́n ti di political talks tó bá gbé mọ́tò wọ ìlú kan tó bá ti jẹ́ jíìpì méjì mẹ́ta wà kàn rí àwọn èèyàn tó bú ẹ pé bàbá kò síbi tó hàn tó ń ṣọ̀rọ̀ àìsàn nílẹ̀ yorùbá báyìí ó tó ní ewu fún ìrànlẹ̀ yorùbá ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ ṣe pàtàkì wọ́n wá rí pé láti bí ọdún márùn-ún sìn àwọn private investors tí ò tẹ́ ń ṣe ìjọba wọ́n ti wá wọ business wo làwọn lè ṣe tó wà lucrative kọlùkàlùkù bẹ̀rẹ̀ sí lọ dá oko nígbà tó wá ti rí pé yorùbá ti lọ ń dá oko private initiative ó ti ń pọ̀ lórí agriculture òun ló fà táwọn fúlàní fi wá ní nǹkan tá a wá ń supply fún yín ẹ̀yin náà fẹ́ máa produce ẹ̀ ó wà lára nǹkan tó fi invade gbogbo farm wa wọ́n fi dẹ́rùbà wọ́n fi ń jó oko wọ́n fi màálù jó oko táwọn bá bọ oko yín jẹ́ ẹ̀ níwà encourage àwọn tẹ̀wọ́n máa kì náà fún yín lórí oko yẹn tí life yín ò bá ti wà protected tí ẹ̀ bá ti wà safe ẹ̀ níwà agriculture tó yẹ pé òun làwọn fi ń expose yín la fi ń gbowó yín tó nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn but with very good security mo mọ̀ pé bí àwọn ọmọ ìlú ò bá tẹ̀ lọ sí army àwọn yorùbá ready láti invest sí private level and àwọn state government míì wọ́n ti ń try nígbà tí Lagos fẹ́ lọ invest in rice bóyá north náà ti lọ dá oko sí so mo bẹ Lagos pẹ̀lú owó tán ní tán bá fẹ́ dá oko wọ́n lọ dá sí state ilẹ̀ yorùbá and ilẹ̀ wà ní Ogun state kò ní gbogbo state ta ní Nàìjíríà kò sí state tó ní ilẹ̀ tó Ọ̀yọ́ state geographical spread landmass sí Ọ̀yọ́ state nìkan wọ́n bá pa gbogbo south east pọ̀ landmass Ọ̀yọ́ state nìkan lọ bí almost 85% of the entire south east ilẹ̀ kún Ọ̀yọ́ lọ rẹpẹtẹ tí a bá dẹ̀ ń bèrè ilẹ̀ tó fertile jù nílẹ̀ yorùbá tó lè fi kòkó tó lè gbin nǹkan sí láì lo fertilizer Èkìtì òun ló ti fẹ́ pọ̀ sí jù bó ṣe rí pé Èkìtì kéré tó yẹ wọ́n ní àwọn ilẹ̀ tó fertile tí a bá dẹ̀ fẹ́ gbin kòkó àwọn Ondo state ilẹ̀ náà ti wà ń bẹ̀ so tó bá wo part of ife náà kòkó máa ń gbìn dáadáa ń bẹ̀ so mo bẹ àwọn èèyàn wa pé apart from Odua Republic tá à ń sọ yìí tí oúnjẹ bá ti kó òun ìṣẹ́ ti bù ṣe tẹ bá wo iye tó ń ta gàrí sìn tó bá fẹ́ tẹ ẹ̀bà tí wà tọmọ àtìyàwó ẹ̀ àjẹ tó o bá ní up to 1000 o lè ra gàrí tẹ́lẹ̀tẹ́lẹ̀ gàrí dẹ̀ rèé oúnjẹ mẹ̀kúnù ni tọ́ bá rí èèyàn tó mu gàrí ni ìyá máa ń jẹ́ o gàrí ló mu ṣùgbọ́n olówó ló mu gàrí báyìí ní ilẹ̀ yorùbá gbogbo àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí nígbà kan ó ti ń ṣẹlẹ̀ ní ìgbésí ayé ọmọ yorùbá báyìí so gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó sọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn sọ ọ̀rọ̀ agriculture a gbọ́dọ̀ mójútó and ọ̀rọ̀ agriculture náà yàtọ̀ sọ̀rọ̀ iná àti omi tí mo sọ yẹn a lè fi rí owó dáadáa rẹpẹtẹ ẹ wo gbà tí bàbá olówó ṣe premier western region fún bíi ọdún mẹ́jọ àbí méje tí bàbá olówó fi ṣe premier western region farm settlement bàbá yẹn ṣe wọ́n pín sí gbogbo ilẹ̀ yorùbá ni ibi tí ẹ tí wọ́n máa study agricultural issues ó wà ní ọ̀nà ìbàdàn wọ́n ti kọ́ ibi tí wọ́n máa ṣe research lórí agriculture èyí tí western region náà ṣe òun làwọn international organization wa ness èkejì ní ìbàdàn yẹn ibi méjì ló wà ní ìbàdàn tẹpẹ lè mọ bí seed tẹ lè gbìn síbi kan báyìí báyìí tẹ bá wo bẹ odidi ìlú kan ni èyí tó ti wà ní ọ̀nà mọ́níyà náà odidi ìlú kan ni àwọn international organization ti gbà lọ́wọ́ ansa àwọn òyìnbó oríṣiríṣi lọ́wọ́ ansa research níbẹ̀ but tó ti kó lọ́wọ́ western region government ó ti bọ́ sọ́wọ́ ìjọba àpapọ̀ television ti a nígbà yẹn tẹpẹ àkọ́kọ́ ní africa government gbà ó ti sọ di nta gbogbo nǹkan tó jẹ́ property wa federal government gbà wọ́n ti sọ di federal government property so òun ló dáwọ́lé nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí pé oko ẹrú yìí pọ̀ a gbọ́dọ̀ wo ọ̀nà ọ̀rọ̀ ń ṣe onígirigidigan ń ṣe onígirigiri nǹkan yorùbá náà ń pè ní ọmọ òdòdó àwa ní ọgbọ́n ń bẹ èèyàn wà tí ẹ bá ti ní structure ní diaspora ó ṣòro fún yín láti tì wá káàtì ẹ bá ní ìjókòó sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan lẹ́yìn máa ṣe tó bá yá táwọn èèyàn bá ti ń grand interview tó ti ń grand interview tẹ́ ẹ bá ti ṣiṣẹ́ tọ̀ ọ́ á sọ àwọn èèyàn wá ní kí lélẹ́yìn ti fẹ́ sọ yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀ yorùbá máa ń fẹ́ kẹ́yìn sọ̀rọ̀ kí ìgbésẹ̀ tẹ̀lé tí ìgbésẹ̀ bá tẹ̀lé wọn á bí a move in tó mo bẹ̀ yín ẹ ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́dọ̀ yín ẹgbẹ́ wa tẹ̀rù kó fún yẹlẹ èyí tá a bá fẹ́ yára wájọ kì í pẹ́ o issues máa jẹ́ ká ṣara wájọ ká dẹ̀ máa ṣara wájọ ẹ lè wò pé gbogbo ẹgbẹ́ ló máa ṣòtítọ́ ẹ lè wò pé gbogbo ẹgbẹ́ ni kò ní gbogbo ẹgbẹ́ tó bá fẹ́ ṣe ló máa bìlí nǹkan tẹ̀ ń sọ yìí
tore elomiin wa awon to mu wa loko eru nle yoruba ibe no tin jeun sugbon ti olorun ba fe gba yan loko eru a ko awon eyan ti ejo won a se nkan pe won ma se to ma fi bo loko eru ese baba wa a ni iseju bi iseju mewa pere loku bayi ti baba mama lo simi en to ba fe bere bere e je ki bere yin ko wa straight forward ko de wa sharp e ka bo tori eto kini bere yin an gbo yin o gbere omo yoruba gidi odu agbe a mo gbadun bere yen oju oni ti e o ori ogun te yan ba ti se nu emi le yan ma se loju aye. If you don't conquer your enemy in spiritual realm, you can't conquer them in physical. And if you don't have your nation within spiritual realm, you can't have in physical. Mi ni so ju be lo obe ki mi nu agba ki n soro aworan o se gan oju oni ti e oro nla lo so yen o enikan o de wa gbon to aye te lo aye o si fe nikan ni iwo na gbe fatan le ni odo ti e ko se ti e ma fi sowo are ona kakan fo nikan igbala e ma fi sowo enikan o iwo na enimo yo mo oni le aye to nkan to bere yen ohun gangan lo na abayo agbara aye ko dabi agbara orun wo nkan te yan ba ti se o ba ti se ti o ba fi ti olorun soaju ti o fi ti awon alale soaju eniyan ma baya nbe ni so oro to se ni pe ma so fun e pe adahun mi ni pe imu agba sugbeyin na se ti ese ese ta lo tun fe bere se ani eyan to fe bere bere nbe yen ko to di pe ka se eto yi ni e kale sa e kale iba to se eyan agba wa are ono kaka ko e kale sa e jo ibere ta fe bere ni sa oruko mi Ayobode Mo Citizen NY. A n bere pe gbogbo to kini taba ti gba ominira wa awon omo wa awon odo wa won o nise lowo n ta fe idi ta ti fe gba ominira pe ka le pese ise fun won awon esoro pa ise agbe ejo a fe ki e le fi ona wo le fi se ki awon odo wa kan le pada si ise oko lati ma se lati le fi tori ise agbe yen gan lo ma gbe wa kuro ninu ise ima fe ki e sale fun wa bi won se ma le ma olowo ise agbe yen fun awon odo wa tori ise yen lo se pataki ju ju I need awon media lati support wi pe ko si nkan to dabi agriculture ti e ba wo Israel. The population of Israel so will be 20 million won sha so 20 million lowo ta wa sha ile ti Israel ni ori apata lo poju but awon lo ni the best technology on agriculture ju ni agba ni ni yoruba se agbaye ni Middle East awon lo supply Saudi and most of the Arab country so e pe won te jijo re awon lo supply won ni onje o wa ra nkan ti spread fi make owo ti a ba wo America awon country to n supply America
ni oúnjẹ ó pọ̀ ju ìta American produce lọ. Tí ẹ bá wo mo lọ sí ìlú kan ní Spain, wọ́n ní ìlú yẹn ló ń supply wine fún about 40% of European Union. Ìlú yẹn wá ju kékeré kan lọ. Tẹ bá rí technology tán fi ń gbin èso, wọ́n á kàn da bí tapoli sí lórí, wọ́n dẹ̀ ṣe kéékèèké báyìí. Wọ́n dẹ̀ gbogbo mo dẹ̀ wo ìlú yẹn, èèyàn lè rí tán within 30 minutes. Wọ́n láwọn lọ ń supply most of the European wine, pé èso tán fi ń ṣe wine, òun náà ń gbìn jù nílùú yẹn. Mo lọ sí Thailand, ibi tán ti ń supply wa ní rice ní March. Àìmọye technology náà kọ́ wa, sọ pé a lè fi boost the agricultural system wa, tí ò dẹ̀ ní ná wa lówó. Mo lọ sí ibi tán ti ń produce rice rẹpẹtẹ, silo wọn gbogbo ẹ̀ láàrin káàkiri, tí mo bá ṣe pé tí mo fi short trip yẹn, ọ̀rọ̀ agriculture ni mo bá lọ. Thailand dẹ̀ wà lára àwọn tó ń supply most of the western country ní rice. Mo rò pé kò ṣòro. Nígbà tí bàbá Olówó wà ní Premier Western Region, ó rán àwọn kan lọ sí Argentina láti lọ kọ́ bọ́yẹn breed àwọn animals, àwọn màlúù àtàwọn àgbò. Sọ pé láàrin bí oṣù tí ò pọ̀, màlúù yẹn á tóbi ju màlúù. Ṣé màlúù làwọn ń jẹ mí báyìí? Màlúù yẹn á tó ìdásí márùn-ún àbí ìdásí mẹ́rin tá à ń jẹ ní Nàìjíríà. So ayé ti di ìgbàlódé, ó jẹ́ technology. Sọ pé àwa náà a lọ kọ́ ẹ̀kọ́, a rán èèyàn, a lọ ẹ̀kọ́ ní gbogbo field of specialization sector tó ń bá ní àbí content tó ń bá ní agriculture tí a apply sí ọ̀dọ̀ wa. Ṣé rí kì í ṣe ọ̀nà electricity, omi àti agriculture nìkan la máa fi rí owó. Tourism bó lẹ fi yẹn sí. Ìkan gbòsì tó jẹ́ pé omi gbóná àti omi tútù pàdéra wọn. Àìmọye waterfall á tú àwọn destination wa ṣe. Tí security bá ti wà, àwọn tax, àwọn máa tax àwọn hotel àtọ̀gbọ́n tó bá ń rà ní hotel. Nígbà tá a bá wa kó gbowó yẹn jọ billions money. Àwọn ìlú kan wà ní European Union. Tó jẹ́ pé tourism wà ra nǹkan tán fi make owó. Ní South Africa as a country, lẹ́yìn solid mineral. Lẹ́yìn solid mineral, tán ti ń gbà tourism ní ìkẹta tán fi make owó. So tí ààbò bá ti wà ń lu yín, tí àlàáfíà bá ti wà ń lu yín, àwọn destination yín, tẹ bá ti create mint sí, tẹ ti project ẹ̀, tẹ ti create website sí, tẹ dẹ̀ ti encourage ecotourism, tí festival táwọn event, tẹ boost entertainment industry yín. Irú àwọn ní tíátà wa, à á kọ́ film village, tẹ pé odindi ìlú kan la máa fi kọ. Tẹ pé a fi àwọn ìkópẹ̀ síbẹ̀ táwọn èèyàn máa ṣe fíìmù bẹ̀ tàbí máa gbowó. Àwọn musician wa, musical school wa, federal government, government wa lókè àti state wọn á ní tiwọn. Tẹ pé máa ń kọrin. Nígbà tí ìlú bá ti ń dùn, kíná ò lọ, tí security bá wà, ojoojúmọ́ bí ọdún ni. Tẹ bá wo àwọn country kan ní Europe, ọjọ́ Saturday àti Sunday, ó máa ń dàbí Christmas wọn ni. Torí olè ò lè jà wọ́n bí tán bá wọ́n á rìn ìjìnlẹ̀ máa fi mọ́ ni. But nísìnyìí ẹni kí ìlú dàgbàsókè ẹ ti gba night life lọ́wọ́ wa. Tí èèyàn bá ti wà ní ẹnìkan tó ago mọ́kànlá bá ti lò, ago mẹ́wàá bá ti lò, a máa sábọ̀ ilé ẹ ni kí ó má pàdé olè, wọ́n má gba mọ́tò lọ́wọ́ ẹ̀, àbí kán má pa ajínigbé kó má pa. So tẹ bá dẹ̀ rí ajé kì í rìn lọ, ajé tó bá tóbi, tó bá jẹ́ àgbáyé, àbáyé kì í rìn lọ́sàn-án, òru ló máa rìn. Oru lẹ̀yàn pàdé ajé tí ò ní tán. Oru lẹ̀yàn máa ń pàdé ajé agbọ́n má gbẹ. Oru lẹ̀yàn máa ń pàdé ajé alálùbáríkà jù. So most of the big business, oru lọ́ máa ń transfer tẹ̀. Oru lọ́ máa ń ṣe meeting yẹn. Oru dẹ̀ ni àwọn èèyàn lọ́ máa ń gbádùn ara wọn lọ sùn lọ́sàn-án nígbà míì nílùú míì. But gbogbo èèyàn ti gbà lọ́wọ́ wa. Tó bá di òru bá gbogbo òru wa máa dá bí hóró. Tẹ bá wo Èkó tẹ́gbẹ́ kì í dá tẹ́lẹ̀. Wọ́n dá nígbà tá a wà kékeré. Àwọn àdúgbò kan wà tẹ pé tó bá di ago 12 òun náà ṣe máa bẹ̀rẹ̀ sí ń ta oúnjẹ. Wàá jẹ bàgbóná, wàá jẹ ráìsì lágo 12, ta ló fẹ́ dánlú ẹ̀ wò báyìí. Àwọn nígbà tá a wà kékeré nílùú Èkó, àwọn iléepo òun close lágo 8, wọ́n máa ń tepo mọ́jú ni. Nígbà tá a wà kékeré, àwọn bàbá wa tó máa ń travel lọ sí Arigidi ń lu wa, òru náà máa ń gbéra, ta ló fẹ́ dánlú ẹ̀ wò mọ́ báyìí. Nítorí pé kò sí ààbò tó péye. À ń gbogbo àwọn kiní yẹn ń kó bá ẹ̀kọ́nọ́mì, orú tẹ bá nìyẹn, ẹ̀ ń repo, ẹ jẹun lọ́nà. Àwọn tó ń tajà alẹ́, wọ́n ti jẹun.
àwọn tó máa tọ́jú ọ̀sán wá rówó àwọn tó máa jẹ tààrọ̀ so kò sí no dull moment ní 24 hours ní ilẹ̀ Yorùbá but nítorí pé insecurity gbogbo ẹ̀ ti dùn ọ̀sán ọgán mo rí kíní kan lórí Facebook lórí WhatsApp mi níbi tí àwọn olè ti wá rọ̀ wo ilé epo ní Àkúrẹ́ ọ̀rí CCTV ọ̀sán gangan ní broad daylight ìlú ìlú wo nìyẹn ọlọ́pàá òde ti declare páwọn ti mẹ́ni ẹ̀ báyìí so tí n bá yẹ pariwo pọ̀ àwọn tó pa ọmọ bàbá Fásọ̀rántì tí n bá yẹ pariwo pọ̀ tí n bá yẹ pé bàbá sá Fásọ̀rántì lórúkọ gbogbo wa dìde ọlọ́pàá ò ní mú àwọn tó pa wọ́n ti pa gbé nìyẹn ẹ wá wo iye èèyàn tí ò lórúkọ wọ́n ti pa tí ò sí justice so tí security bá ti wà tí iná wa bá ti dúró tí omi gidi bá ti dúró ẹ bá wọ most of the health center àbí hospital sí kí ló ń ṣe lomi typhoid malaria nítorí omi cholera nítorí omi tí ò da tán mu gidi bá ti wà tí agriculture bá ti dúró tí àwọn industry tí iná gidi bá ti wà tí industry bá ti ń padà tí wọn fi industry wa lọ máa kọ ṣọ́ọ̀ṣì kọ́ lọ máa fi kọ́ religion organization mọ́ nàìjíríà nìkan ni mo rí tẹ́ pé àwọn factory wa industry wa àwọn ṣọ́ọ̀ṣì ń rà á wọ́n dẹ̀ sọ di church factory dẹ̀ ń collapse ṣọ́ọ̀ṣì dẹ̀ ń rà á factory tó yẹ pé àwọn wọ́n dẹ̀ da òṣìṣẹ́ lẹ̀ tó tọ́ bá ti rà á ṣọ́ọ̀ṣì àwa take over tọ́ bá take over tán ṣọ́ọ̀ṣì àwa máa ń ràn ẹ̀bí factory every day wọ́n máa ṣe sí níbẹ̀ àtijọ́ Monday to Friday Sunday làwọn àwọn kan máa ń ṣe sí nínú ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀ so Nigeria is becoming turning to a religion country. Tí ìlú bá ti wà tí country bá ti wà too fanaticism about religion economic wọn kì í wà prosper ẹ gbọ́dọ̀ wà liberal nípa religion any religion you are doing you have to be liberal níwọ̀ntúnwọ̀nsì ni tó bá ti di alákatakítí tó di pé olúkálukú fẹ́ make owó tipátipá ó máa affect society yẹn so àwọn nǹkan tí à ń sọ nìyẹn lórí ọ̀rọ̀ agriculture nǹkan tó simple ni èmi kan tí mo fẹ́ mọ agbáyésọ̀rọ̀sì business mo fẹ́ ṣe jù ú sí nìyẹn mo dẹ̀ ti mọ̀ àwọn kan wà dẹ pé fish ponds náà máa báyàn ṣe wọn á sọ iye tó máa ná láàrin ọdún kan wọn á dẹ sọ tán lóba yẹn tó máa jẹ fún ẹ tó dẹ tó máa rí bẹ tó pé ẹja ló máa sìn tó pé á dẹ máa san owó gidi bẹẹ náà oríṣiríṣi ẹranko àwọn kan wà tó pé department yẹn lọ wà wọn tẹ ti ń ṣe course yẹn sì tó pé wọn lè kọyàn nǹkan tí a ń sọ nìyẹn pé self reliance kò sí nǹkan tó dà bẹẹ nínú economy entrepreneur wọ́n máa train èèyàn bí wọ́n ṣe ń make owó bó ṣe ń ṣe business kò sí nǹkan tó dà bẹ́ẹ̀ but nísìnyí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wọnú òṣèlú ó fẹ́ lọ kówó jẹ inú òṣèlú owó gbogbo yín wọ́n á rán lọ sínú òṣèlú owó ìlú lẹ̀ bẹ́ẹ̀ lọ jí bẹ́ẹ̀ o nígbà tí a bá jí owó gbogbo nǹkan tó yẹ kán fi develop gbogbo sectors kí àwọn èèyàn kán lè níṣẹ́ àdáni wọn ò ní ṣe olúkálukú ránjú pé owó yẹn la fẹ́ make inú òṣèlú. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú mi tẹ́lẹ̀ fẹ́ béèrè ìbéèrè èmi máa fún yín láyè mi kan ò mò ń ro ti dádì ni o ẹ má bú mi o ń ro ti dádì ni o ṣùgbọ́n ẹ pè wọlé kẹ bá dádì sọ̀rọ̀ máa dúró tí dádì bá ti láwọn dúró èmi kan dúró ẹ káàbọ̀ sórí ètò kí ni ìbéèrè yín. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa ni àbíkẹ́ lógún ọ̀fẹ́ tèmi ni mò ń bá sọ̀rọ̀ lógún ọ̀fẹ́ káàdó lè là sókè bá o. Gbọ́ǹkà mo ti ń gbọ́ wẹ̀. Gbọ́ǹkà rẹ ọ̀nà kankan kò ní ní mò ń sọ̀rọ̀. Gbọ́ǹkà rẹ ọ̀nà kankan. Bóòni lógún ọ̀fẹ́. Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ní àdánkọ́ àtàwọn ọmọ. Gbọ́ǹkà. Ẹ jẹ́ ń gbọ́. Gbé àwọn ìgbésẹ̀ kan ká ṣe ìpàdé tàbí fi ìjànpè ní ìjọba múlẹ̀ láàrin gbogbo wa. Ọ̀rọ̀ yìí jẹ́ lógún ọ̀fẹ́ ní ó jẹ́ lọ́kàn. Ojoojúmọ́ lèmi àti lógún ọ̀fẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ á ti gbé ìgbésẹ̀. Mo á fẹ́ fi yé gbogbo àwọn ọmọ Yorùbá pé ọ̀rọ̀ ṣọ̀kan yìí ó jẹ́ nǹkan tó tá a gbọ́dọ̀ ṣe a sì ń ṣe é sì ṣe nítorí nǹkan mi nítorí bí a ṣe gbára wálẹ̀ ló po ẹrú ni. Lórúkọ fẹ́ ti sọ dáadáa pé bí nǹkan ò bá délẹ̀ tán kó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí Yorùbá yìí dìde. Bẹ́ẹ̀ni. Mo lérè tá a wà lẹ́nu rẹ̀ yìí o bí kúnlóloko ni bí pàkúté ni o gbogbo
ilé ayé náà rí o mọ̀ pé ẹ̀yà kan bẹ tó ń jẹ́ Yorùbá a fi pọ̀yà yìí a fi ṣera wa lọ́kan a fi gbára wa lẹ̀ ètò ń lọ ó kàn fẹ́ kí ọ̀rọ̀ yìí ló wọ́n fẹ́ sọ pé ìtìlẹ́yìn pé ètò ń lọ pé ìṣọ̀kan ìṣọ̀kan yìí náà láàmú dúró kò sì ní í sí pé bóyá ayọ̀ ẹnìkan sílẹ̀ àbí pé àkẹnìkan fún. Ǹwọ́n kọ́ bọ́ọ̀ dàbí pé àwa náà ò dá sí nítorí ọ̀rọ̀ ìṣọ̀kan yìí èmi àti lóògùn ọ̀fẹ́ ojoojúmọ́ là ń sọ kọ́ bọ́ọ̀ dàbí pé n ò dá sí ní pé èmi náà sọ̀rọ̀ kí gbogbo èèyàn gbọ́. So mo fẹ́ rí olóògùn ọ̀fẹ́ láàmú sọ̀rọ̀ létà ẹ ṣe mo dúpẹ́. Ẹ ṣe Abike àfáà sọ̀rọ̀ òjò kù. Bẹ́ẹ̀ni bàbá. Àfáà sọ̀rọ̀ òjò kù. Ẹni tẹ́ni tó sọ̀rọ̀ yẹn òun ni Mọ́gàjí Adéjúmọ̀. Orúkọ Gbóyèga Mọ́gàjí Gbóyèga Adéjúmọ̀ ó jẹ Mọ́gàjí níbàdàn ó ti jẹ oyè gbọ̀ǹkà ààrẹ ọ̀nà kankanfò ilẹ̀ Yorùbá. Ó wà lára àwọn tí mo bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kó bá àwọn àgbààgbà Yorùbá sọ̀rọ̀ pé ká pe ìpàdé yẹn. Wọ́n tó mẹ́rin tí mo bẹ̀ lọ́wọ́ ẹ̀ ń ṣe òun nìkan. Mi ò fẹ́ dárúkọ lẹ́ẹ̀kan òun ló wá pè wọlé ló sọ̀rọ̀ yìí. Ṣé ẹ lè mọ̀ pé mò ń ṣiṣẹ́ tẹ ẹ ran mi. So èmi ò ń parọ́ bọ́lá ò ṣe dá mi ò ń pa irọ́ bí ọ̀rọ̀ bá ṣe rí ni máa ṣe sọ. So ó wà lára àwọn tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé contact àwọn tí a máa jọ ṣe ìpàdé yẹn a dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ bá a ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé bàbá àgbáyé adalẹ́ ta ẹ ṣe ìbéèrè mi tuntun wọlé o. Okay. Kíni ìbéèrè yín o ẹ dá wa lóhùn. Kíni ìbéèrè yín? À ń gbọ́ yín kí ìbéèrè yín. Pásítọ̀ Òkè Bíọ́ wà sí láti London. Ẹ̀kúṣẹ́ Fáàmà kí pé ẹ̀kúṣẹ́ Olúwa. Nítorí ológun ni Olúwa ológun sì ni orúkọ ẹ̀. Sọ yìí náà tẹ́ ẹ nípò gẹ́gẹ́ bí ológun ilẹ̀ Yorùbá iṣẹ́ ńlá ni. Ọgbọ́n ìmọ̀ àti oṣù Ọlọ́run ní ìjọba iṣẹ́ ìgbọ̀n a fi fún yín. Ẹ ṣàṣeyè ẹ ṣàṣeyè ẹ kú àjẹpẹ́. Amí. Ẹkú iṣẹ́ náà. Amí. Náà àwọn ìbéèrè kan méjì mo fẹ́ béèrè. Ìkíní mo gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa OPC àti OPU. Àwọn ẹ jẹ́ bíi láàrin tẹ́fẹ́ ilẹ̀ darí wọn. Ìgbọ́n wọ́n wò pé ṣé ó yẹ kó ní pẹ̀sà. Gbogbo kò yẹ kí a tún ní gúrùpù kan tó fẹ́ too many groups ló wà nílẹ̀ Yorùbá. So mo believe pé gbogbo ẹ̀rí ẹ̀kẹ́ jẹ́ olórí fún gbogbo ilẹ̀ Yorùbá ti jẹ́ pé OPC àbí OPU wọn yẹn lè wà ẹ lè yan àwọn èèyàn síbẹ̀ láti máa darí wọn kó máa fún yín ní report. Gbogbo groups lè kó máa fún yín ní report because àwọn groups wa pátápátá ogun kan ni gbogbo wa ń jà number one nìyẹn. Number two gẹ́gẹ́ bí olórí ogun ta nílẹ̀ Yorùbá ó dà bí ogun kan wà. Gbọ̀gbọ̀gbọ̀ bá a ṣe ní ẹni àti jà ìyẹn ogun ìrẹ́pọ̀ gbogbo Yorùbá báwo lẹ ṣe máa ja àjà yẹn ní fífi ogun ojúbà ẹni ó dàpọ̀ ogun ẹ̀mí ni báwo lẹ ṣe máa jà ó dàpọ̀ ogun ẹ̀la ní àti kan jà nǹkan bí oṣù kan oṣù méjì oṣù mẹ́ta nǹkan tó fà á tí àwọn Yorùbá ò lè jọ ṣe pọ̀ báwo lẹ ṣe máa ja ogun yẹn kó kúrò because ọ̀hún ti tẹ́ra bá lè jọ ṣe pọ̀ a ò lè bọ́ lóko ẹrú ó tọ́ ni mo sọ fún yín ohun tí dábàájọ́ lè ṣe pọ̀ a ò nídìí pé kí iṣu kó ṣẹlẹ̀ kí iná kó dé kí ìnira kó dé kó gbá inú bọ̀dì ká tó bẹ̀rẹ̀ sí ṣe pọ̀ báwo la ṣe máa ja ogun yẹn arábìnrin kan sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ lórí tẹ́lẹ̀ lórí whatsapp ń gbà kan mọ̀ ń wo fídíò ẹ̀ bẹ́ẹ̀ facebook ni ó ní àwọn Yorùbá wọn ò lè jọ ṣe pọ̀ lórúkọ yín kí lorúkọ yín. Orúkọ mi ni pásítọ̀ Òkè Bíọ̀run kò sí láti London. Mo fẹ́ kí ẹ dáhùn sí ìbéèrè wọ̀nyí báwo la ṣe máa ja ogun yìí ẹ̀ka ṣẹ́gun ẹ̀ ọ̀tí tá a bá ṣẹ́gun yìí lẹ́ a lè ṣe gbogbo ogun nínú ìbọdọ̀ fẹ́ kọlu wa. Pásítọ̀ wọ́n ní odò tó bá gbàgbé orísun àgbẹ̀ ni kí n tó jẹ ààrẹ ọ̀nà kankanfò OPC àti OPU wà lára pásítọ̀ tí kábíyèsí aláàfin àti gbogbo ọba ilẹ̀ Yorùbá wò pé ẹni yìí wọ̀ tẹ owó kọ́ ni mo fi jẹ́ mi ò fún kábíyèsí lówó ṣùgbọ́n wọ́n rò pé ẹni tó lè nírú ẹgbẹ́ yìí lọ́wọ́ tó jẹ gbóníjàngbara tó dẹ̀ ní èrò lẹ́yìn
to de ti legbe ni oke okun se pe o le wulo fun le yoba iru yen lo ye ko je are run ka ge wa je are run kankan fo ton sin ki wa gbagbe orisun mi ise ti mo fi gbogbo ojo aye mi ki wa lo gbagbe kan ba je se o pe eyan olohun ma so yodi omo ni nakuna olohun ma de so yodi omo akoba je adobi yu le ni opc le ni 1994 e wo odun ta ti dale 26 years ago lati dale opu ademo dale ni mo nbe nikan soro kan ni London ki to bere interview yi lori opu 2011 owo ti mo fi ko mo na lori pe mo travel mo ko egbe jo ni opu tin ba ma fi ko ile ma ko ile mefa si meje ni Eko apart from pe mo invest energy mo invest financial capacity ti mo ni mo invest si nje pe mo fun won lowo ṣùgbọ́n a fẹ́ lunch a fẹ́ ṣe kini opu gan ṣe náwó lunch báyìí ni mo kọ́kọ́ ná owó yẹn tó pẹ́ ẹgbẹ́ yẹn fi dúró tó fi wà ní almost 90 country báyìí so torí pé mo wá díje ààrẹ ọ̀nà kankanfo kí n wá da gbogbo ẹgbẹ́ méjì dànù kan fọ tí ẹgbẹ́ ò bá ti ní símbò nílẹ̀ yorùbá tó mọ́nítọ̀ ẹ̀ yorùbá ò ń pẹ́ ń fọ ẹgbẹ́ tí ojú ni yorùbá máa ń jẹ́ ń gbà míì tọ́hún bá ti rí ojú tẹ́ pé ó lè bá wọn sọ̀rọ̀ kan gbọ́ ìgbà mélòó náà máa fi dájálẹ̀ tán máa fi fọ tán bá fọ báwo ló ṣe máa wúlò fúnlẹ̀ yorùbá ó níbi tí gbogbo ẹgbẹ́ ti máa wúlò odò kì í wà kó má lórí sun Abiola kó tó jẹ ààrẹ ọ̀nà kankanfo oníṣòwò ni businessman ni nígbà tó wá jẹ ààrẹ ọ̀nà kankanfo wá sọ pé kó da ogo business sẹ́lẹ̀ kó máa support gbogbo businessman nílẹ̀ yorùbá kó má ní business mọ́ Akintola kó tó jẹ ààrẹ ọ̀nà kankanfo olóṣèlú ni 1964 ó wá náà ò ṣe politics mọ́ tó ní ìjà rẹ̀ ọ̀nà kankanfo pé different political party ló máa wà báwo ló ṣe máa kò ní lose relevant á lose relevant fẹ̀wá lẹ́mìí tí mo jẹ́ olórí opc pé kí n má ṣe opc mọ́ pé torí pé àwọn grassroots ló wà ń bẹ̀ àbí èébú tẹ máa ń mú opc kí n sọ pé ààrẹ ọ̀nà kankanfo gbúdọ̀ dúró síbẹ̀ níjọ́ tó gun bá dé ẹgbẹ́ ò lẹ máa lò ẹgbẹ́ ò làárẹ̀ fẹ́ fi jagun ẹgbẹ́ ò ní ààrẹ fẹ́ fi defend ilẹ̀ yorùbá ọlọ́run má sọ wá di korofo ààrẹ àgbá òfìfo tẹ́pẹ́nu nìkan ló fi ń jà tí ò léèyàn lẹ́yìn èèyàn ló wà lẹ́yìn oòrùn tí oòrùn fi ń ké tí n bá dẹ̀ nírú opu ní abroad ẹgbẹ́ la ní kẹ́ ẹ kójọ láti bí ọ̀sẹ̀ mẹ́rin tí mo ti bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ tí ì ṣe ẹ̀yin aráàlú òyìnbó ẹ̀ tí kóra yín jọ kẹ́ ẹ form platform o kí wá fi opu mi tẹ́ pé a ti jọ jẹ̀yà àtàwọn ọmọ ọlọ́mọ nílùú òyìnbó tán owó òtútù tàbí jọ dáwó tàbí kọ́ ẹgbẹ́ yẹn jọ kí wá fi wọ́n lẹ̀ kí wá dà wọ́n sí kí n sùn wọ́n dé agba mi kí wá jù wọ́n lẹ̀ báwo ló ṣe máa rí èpè ni mí máa máa ṣe fún wọn pé ẹlòmíì á fi london lẹ á wá sí lunch ní uk nínú òtútù ẹlòmíì á wá sí netherlands ẹlòmíì á lọ canada á mọ nǹkan tójú wa rí ká tó dé canada á mọ wàhálà táwọn canada ṣe kan tó lunch us nsìn á mọ wàhálà tó ṣe london tí a wà yìí wọn mọ wàhálà tá ṣe máa mọ owó tá a ná ká tó kó jọ tó kẹ́yìn wá dànù torí pé ó ti jẹ ààrẹ ọ̀nà kankanfo ó yé lẹ yorùbá ní ààrẹ ọ̀nà kankanfo bẹ́ẹ̀sì mi ni ẹgbẹ́ méjèèjì yẹn bó yẹ jẹ bẹẹsì mi tó gbogbo ẹgbẹ ilẹ yorùbá ni mo rẹdí láti bá ṣe nísìnyí ni mo ní kẹ fọọmù one voice ti ẹgbẹ ní london bí ìṣáà ní kẹ pé lopu mo ní kẹ pé ní yorùbá one voice kó jẹ coalition opu náà affiliate mọ coalition yẹn tó mi ò sọ pé ẹgbẹ tí mo dálẹ nìkan ló máa jọ a ní kí gbogbo yín parapà tó pí o àwa opc nsìn nígbà tí ẹni ká pé ìpàdé àṣepapọ mi ò dárúkọ pé opc nǹkan ló máa ṣe mo ń dárúkọ afẹ́nifẹ́re mo dárúkọ yorùbá council of yorùbá unity forum yorùbá council of even afẹ́nifẹ́re renewal group gan a dẹ̀ ń dárúkọ àwọn cosec kì í ṣe pé gbogbo àwọn ẹgbẹ́ yìí náà la àti ní ẹ̀ṣẹ̀ tá a ṣe ra wa tẹ́lẹ̀ gbọ́n àsìkò ti tó tí ìyá ti kárí ta gbọ́dọ̀ jọ kọ́ a gbọ́dọ̀ fi mọ̀ ṣọ̀kan so wọ́n ní èèyàn ti lógún wọ́n ní àgbájọwọ́ òun la fi ń sọ̀yà nígbà tá a lọ gbẹ́dọ̀ pé mo ti yà kí n da opu nù fún ta ti kójọ bí ọdún mẹ́wàá opc ta ti kójọ bí 24 years ìgbà ọ̀la tí máa pẹ́gbẹ́ mi ìjọ nílẹ̀ yorùbá so ọ̀rọ̀ mo jẹ́ ààrẹ ẹnu kankanfo automatically mo gbọ́dọ̀ jẹ́ bó tiẹ̀ jẹ́ ceremonial patron fún gbogbo ẹgbẹ́ àbí one of the shadow leader fún gbogbo ẹgbẹ́ ìyẹn tí gbogbo ẹgbẹ́ bá pè é bẹ́ẹ̀ èèyàn ò ń fi tipátipá jẹ́ kan lára ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ ṣùgbọ́n nǹkan tó wà important ni pé màá play role mi lásìkò tèmi and I'm playing my own role so the spiritual aspect of it ẹ̀yin pastor náà ọlọ́run ṣe pastor nìyí
ẹyin náà ẹ lọ ṣiṣẹ torí mo rí pé ibi tẹ ń dá ọrọ lọgangan ẹ máa sọrọ ìpè àwọlẹ tẹnìkan ló wá ṣépè fún wa ní àti bíi 18th century màá ní ọrọ àwọlẹ máa ti ṣẹlẹ nígbà tí àfọ̀njá máa kú àfọ̀njá die in 1824 nọ́pa ogun yẹn bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ní 1818 àwọlẹ tó bá yẹ pé gbàtà àwọlẹ máa ṣépè yẹn ni àwọlẹ yẹn á ṣépè between 1818 to 1884 ṣépè tó ṣẹ yẹn náà aláàfin àwọlẹ yẹn òun ló ti ń jà wá àbáwá gan ò tẹra wá nú ṣé kò sọdalẹ nílẹ yíbò ṣe báwọn kan ló ń da nnamdi kanu nílẹ yíbò báyìí tán tà á kó tó sá kúrò nàìjíríà ṣé kò sí ọdalẹ ní niger delta ẹgbẹ táwọn kan bá ti kígbe màrún àwọn kan máa lọ gbawó ní bílà ibo nílẹ haúsá gan ṣé kò sọdalẹ ńbẹ èèyàn dúdú pẹlú ìwà dúdú kò sí nínú ọmọ ẹyin jésù méjìlá júdásì wà nù wọn bí àwọn aráàbò ṣe ń dalẹ tó àwọn kan lọ náwó sí saddam níbi tó pamọ sí nínú ihò tí amẹríkà fi capture ẹ ọdalẹ kan nìyẹn bí àwọn libya ṣe dúró ti gaddafi nígbà tó wọn padà lẹyìn ẹ inú ihò tó pamọ sí náà àwọn kan lọ náwó sí tó fi pa bí ṣíkì so ó ti jẹ ayé lawà yìí kì í ṣọnu ọrun ni wọn ti ń dalẹ púpọ ayé à ń rìn a máa ń jẹ inú ọdalẹ à ń mú inú ọdalẹ bọtò olóòtítọ ló máa lékè nígbẹyìn ìgbà míì gan wàá fi ọdalẹ ṣọrẹ torí tó o bá sọ pé o fẹ lé gbogbo ọdalẹ ò ní rẹ o bá fẹ ní olóòótọ ò ní rẹyàn lẹyìn ẹ ẹlòmíì inú ẹgbẹ tó bá dalẹ ẹ mọ pé ọdalẹ ni ṣùgbọn ẹ máa manage ẹ torí kò ṣe máa ní ni ẹ máa manage ẹ ṣùgbọn bó pẹ bóyá ọdalẹ balẹ kú ẹni bá dalẹ abalẹ lọ so ọrọ spiritual aspect of it kò pin síbì kan torí ẹni mọ yìí ò mọ yìí agbára tó wà lọwọ ẹyin pastor ní kristẹni ó yàtọ sí agbára tó wà nù àwọn àfáà tó jẹ muslim ó yàtọ sí agbára tó wà lọwọ ìbílẹ tó jẹ ti yorùbá olúkálukú collective responsibility ni tá a máa fi take spiritual aspect tí a máa fi unite dáadáa nílẹ yorùbá. ẹ ṣe bàbá kí ẹ tó gba ìpè mí wọlé ẹ rántí pé mo máa ń sọ wípé tá a bá ń tẹnu mọ ìpè àólẹ. Ìpè àlẹ́ ń jẹ́ àwọn Yorùbá. Ìpè àlẹ́ ń jẹ́ ọ̀tá wa. And I always say to you that I don't want to hear it. Mo máa ń sọ fún wa pé mi fẹ́ máa gbọ́. Ìpè àlẹ́ ò jà wá nígbà tá a bí ìpè àlẹ́ ò jà wá nígbà tá a fẹ́ jà fún àmọ̀tẹ́kùn. Àbíkẹ́ ìpè àlẹ́ ò jà wá nígbà tí gbogbo Yorùbá tó panu pọ̀ lórí àmọ̀tẹ́kùn. Ìpè àlẹ́ ò jà wá o. Tàbí rí àmọ̀tẹ́kùn gbà wọ́n fẹ́ kí àmọ̀tẹ́kùn dúró. Ìpè àlẹ́ ò jà wá nígbà tí afọ́mu Nàìjíríà kò takò ogun ẹgbẹ́ jọ. Àti joint action committee tí a fi ja fún democracy ní 1999 a bẹ̀rẹ̀ jàǹgbara yẹn ní 93 94 96 95 96 97 98 99 ìpàrọ̀lẹ̀ ọjà wa ń gbà yẹn o. So ìyan ẹ mọ̀ pé Yorùbá gbọ́n ìran tó bá ti gbọ́n jù ọ̀dàlẹ̀ máa ń pọ̀ nù wọn torí ètè á pọ̀ ṣùgbọ́n olóòtítọ́ ló máa lékè wọ́n ní tí wọ́n bá lọ lógún ọdún ọjọ́ kan lò tó a ba. Òkò tó irọ́ máa jó títí tó bá kódó ọgbọ́n aṣubú tó mi ò wá níkẹ mi ò ráìtì ẹ̀ dànù ẹ jẹ́ ká máa ṣàdúrà lórí ẹ̀. Ègún ó ní bẹ́ẹ̀ wọ́n ṣe máa ń ré ègún dànù ńlẹ̀ Yorùbá ó ní bẹ́ẹ̀ pásọ̀ ṣe ń ré ègún dànù ègún ìdílé wọn máa ń re ègún ìnà wọn máa ń re ó kó gbá lọ dáwọ́lé kayọ̀ ara ìjàngbá ara ìjàlẹ̀ yín wa ara iṣẹ́ tẹ̀yìn máa ṣe gẹ́gẹ́ bíi pásọ̀ nìyẹn ẹ lọ ṣiṣẹ́ lórí lórí. Ìpè mi tún ti wọlé. Ẹ má bínú sí mi o bàbá, àwọn èèyàn náà jẹ́ kí n lọ wọ́n bú mi dáadáa páwọn ò tí àwọn fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín so mi. Ó bá ti di aago mẹ́jọ Nàìjíríà kẹ́ tù mí lẹ́ o. Ó kù sí tìmí. Àwọn òdìdọ́ bàbá agbára ọlọ́run kò ní kọjá ìṣẹ́jú kan. Àwọn technical crew tẹ ẹ rán wá bí ìbàdí gan wọn ti ń wò torí kọ́fì wà Nàìjíríà. Wow, Abi, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan for coming again. Inú mi dùn. Orúkọ tèmi ni Tajudeen Adigun Rahim. Èmi àti yín jọ sọ̀rọ̀ last time nígbà tẹ́ fi wá sí orí heritage program 4 weeks ago. Wọ́n wá síbẹ̀ àwọn Council of Elders, Yorùbá World Congress and mo dẹ̀ bá aṣojú yín tó wà níbí náà sọ̀rọ̀ gbà yẹn. Wọ́n láwọn ní program tó ń ṣe ìyẹn ọ̀túnba aríṣìn ìgbà yẹn so wọn ò lè mèkẹ́ that was the only group tí wọn wà ń gbà náà. ó pè mí ní sir Tajudeen ẹni àwa tá a wà ní europe àpẹẹrẹ wa ẹni sùrù sir Tajudeen ẹni sùrù wọn fẹ́ dá yín lóhùn.
ari sin pe mi ni ini ohun te won ko ma se interview oni gba to n pe yin oni eni o so fun o gba te pe kon wa se oni e pe oga ni Nigeria se mo pe oni bi ti okun ti wa ko le sadede join group beyen lai je pe pe mi e ba pe mi emi ni ma sign go ahead to ba di tawon o fi you country mi ba ri ninu egbe mi o fa wahala fun kan nu awon obirin wa to wa ni UK ni jerin to de ko awon omo egbe wa to de lo ku won si egbe kan toruko emi ni daruko egbe yen lai je ko gba consent wa so o course ati yo ni main group lati je tabi jerin and later la yi mo pe o se innocently ni but notwithstanding ai koko fi bawi yen wa so ofin wa ninu opu pe ti enikan ba fe pe opu leader si egbe wa pe mi a foju agbawo ijoko yen a grant e tori o ti wa nu experience wa de pe opopolopo ma pe awon olori egbe wa opc lo te risele ju te pe ton ba de nu egbe pade won a ma convince won sinu egbe won iyen la fi wa careful lori e and ipade te ba ma pe na e jo decide oruko te ma jo je to je coalition in se pe ki egbe wa debe kankan wa impose oruko egbe kan le won lori akan dabi kan wa wo ipade yen ni o ma back out tori iyo enje lo ma ntu egbe igberaga ni ntu egbe so be se so yi e tu pe pada a pe mi ma ni go ahead tori nkan temi fe niyan nkan to mo fe niyan ki enu wa ko ka fi mo sokan tori orisirisi experience odun mesan ta da opu le ati se o ati ri orisirisi ati ri opopolopo elomi to fe yapa to fe ku omo egbe be ati ri to marun lenu odun mesan yi ko de pe awon oloselu wa ni Nigeria lo ran won lati wa fo egbe wa yi so iyen je ka wa conscious and very careful sugbon be se so yi e tu pe pada ki se pe mo so yi kekan so pe oga ti so e pe pada ati pe mi pada njo de ba ma fi pade si I'm very sure a wa nu pade e bi o ba le wa bo ba te wa ni bi se awon awon delegation to ma wa npade e ki dodo ni pe ko jo ngo nikan lo ma wa nbe awon member awon leaders OPU UK wa won ma wa to ma wa soju OPU ninu pade yen o ju be lo okay ashun go fa se ni pade ti a pe yen e ma wule so nkan te so nu pade yen e ma wule so nkan to wa nu pade yen Mr. Taju Yoruba first yen na ti da yen na da so Yoruba first yen na da and the rest and kodenche lori awon egbe Yoruba nikan ni a pe awon ninu egbe ati ninu meeting ta tin se ninu ni odo wanbi ohun lo bi pe ki gbogbo awon Yoruba media outlet wa ofin ni ipade titi won and they are also ohun ni mo so fun Mr. Tabi e ma pada seyin mo ni ke pe mi pada when you supposed to me in the last interview call me outside this interview you didn't call me Monique pe me outside this do you call me so ki se pe kekan ma jump oro egbe oro atuse le yoruba ko ye ko gbogbo e le ma wa so ninu live interview it's not done yoruba first say so it's a welcome development e take agba approval lowo olori teyan to degbele ko to lo si pade kan o gbodo gba lowo symbol of the organization ko de grant ko ni kon lo so that anything to ba se ta o yoku ba ri man emi mo ni kon lo o mo se se niyan so oruko yoruba first de daruko yi si emi ti mo te pe mo je olori won gan mi o ti gbori pe ti e ti ko platform kan de to je yoruba first eyi de so lori platform bayi si a se ngbo lenu yin bayi ni so o te laye fun mi pe are o gege bi advice ta te fun wa o ati ko gogo egbe bayi oruko e je yoruba first a fe pe otunba Arinsin olu omo ati ma n pe lolu omo a fe ba soro o pe I need representative OPU simple enikan o le dase to wa n se egbe kan o le dase a gbodo ko nigbati awon South Africa n bere struggle won ANC nikan lo kokan prominent nigbati ANC se ti won ri se won lati pe gbogbo egbe ni South Africa o wa je 28 different organization igba ina to roju to oro white apartheid struggle mo to roro lo atenti o le eyan mo atenti o loruko to le eyan atenti egbe to ni cloud ogun won parapo
won wa fight the struggle yen nigba ton para ko gba won ni 5 years ton bi ba lo bo lo peru awon oyinbo alawo funfun ni South Africa. So mo man key into idea of coalition, mo man key into it be won ba soro coalition mi o fi sere tori mo nigba ta njaja June 12 na won ti ti coalition wa even na deko kon ri da se on ti ti jakon ko gbo awon civil society ta para ko pelu na deko our form joint coalition. So I will be the last person that will against any serious good term on the basis of Yoruba emancipation, liberation and emancipation, and the unity of Yoruba. So thank you, sir. Thank you very much, Iba. I really appreciate 8 minutes. Thank you. Immediately take it off for me as requested. Ben on Moshipi, but they send any test at the same time. In fact, more than to secretary in the Nigeria, but to send a message immediately. No more than pay. With all respect, sir, for 4 weeks here, yeah, we believe we try all our best, yes, but the time is no longer, you know, with us. I'm a fair wibeti about we, a jo, and you tell one in Nigeria, a jo, about our visio, okay, the bawa be near or a matter of urgency. Momo, we pay busy gone. A lot of things happen at that time. Papa Julo Ibati fi bi mo Olorun de baba owo omo yin ohun to nsele laarin odo 1b awata wa ni Europe ta wa diaspora. We are moving on, but we don't want this matter to be just only a konperawa kon make a meeting. We want a quick and a fast move into what is happening here. Kin se awon opu na wo life interview ati go bayi awon na discuss in level ti wa a flag within our leader pe won ba pe Yoruba force tori nkan te so yi it may not be only your idea in UK. UK ni ko le liberate ile Yoruba, it must be a collective responsibility in the global village to ma je pe gbogbo country ti Yoruba ba wa ni structure gbodo wa. Anytime Basor and one is the special assistant on IT matters, Belumi. PA Mitele Otikuro. Me only PA for now. Modern is special assistant on special duty. So yet Samson Sini, modern press secretary. So yet Kendi Adiremi and a protocol officer. So yet Damilola. So the issue is that missing the back way meeting. Time frame, time is okay, any time here, tale emba sonle. Time ten any, ba wa sonle. If you call for time frame, awa la version konle, and you fed back wa opuni. You don't discuss time frame alone in diaspora. There must be a synergy between the diaspora and the homeland. Konle, liberate wa ba, lati London ko possible. And though wanle, tojo kosile, olo ma determine koto wanle ju. But we need your backing because there is no liberation without the backing of the people of the diaspora. So, ever she can ever carry her along. So, ever pay meeting back day, said, okay, and you can't pay me in South Africa. God, I'm going to call you. I call forward, God, I'm going to forward this. Sorry, what's up, message me? What's up, Nikelu? I'll forward this. I'll forward this. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà ṣàrí bí ó ṣe ń lọ.
ọpẹ púpọ ló yẹ ká jù lọwọ bàbá wa nítorí pé Yorùbá bọ wọn ní òpè ni ní ṣọlá kò sígbà tí a pé bàbá wa yìí tí wọn dá wa lóhùn adúpẹ púpọ lọwọ wọn ẹ rí pé aago mẹjọ ná làwọn lọ bó tilẹ jẹ pé wọn bá wa sọrọ kù ìṣẹjú bíi mẹta márùnún tí a máa fi wọn sílẹ ṣùgbọn bóyá fóònù wọn ní ìdí kan ṣáàjì ẹ bóyá ìdí nìyẹn tó fi rí bó ṣe rí ẹ wo àtìgbà tá a ti ń bá wọn sọrọ aago márùnún kọjá bí ìṣẹjú márùnún sí méje la ti ń bá wọn sọrọ títí di àkókò yìí ẹ jẹ ká gbóṣùbà fún wọn ká dúpẹ lọwọ wọn gbogbo ẹyin tẹ wà lórí ètò mo nígbàgbọ pé ọpọlọpọ wa la géèní one thing or the other lórí nǹkan tí bàbá wa ibà dr gani adams tí wọn bá wa sọ lógún ọfẹ o adúpẹ pọ lọwọ wọn ni ẹ jẹ ká mú gbogbo nǹkan tí wọn bá wa sọ kẹ jẹ ká mú lò nítorí pé ohun tí èmi dìmú nínú gbogbo ọrọ yìí tó tí mo dìmú jù òun ni wípé ẹgbẹ pọ ní ilẹ yorùbá wípé gbogbo wa ní láti parapọ kì í ṣe pé gbogbo ẹgbẹ yẹn bóyá 1,000,000,000 ló wà ní ẹgbẹ kọọkan nǹkan tí wọn sọ ni pé ká ní representative nínú ẹgbẹ kọọkan bóyá council of elders yorùbá kọyà yorùbá world congress nǹkan tí bàbá ń try láti ṣàlàyé fún wa nìyẹn tó dẹ yé wa tí mo mọ pé ó yí ọpọlọpọ nínú wa wọn fẹ kí ìmọ wa kó ṣọkan wọn fẹ ká para wa pọ ọlọrun á dẹ fún wa ṣe èyí tó tún dàbí rẹ tí mo dìmú ọpọlọpọ náà ni wọn ti ń pè wá lókè òkun bí báyìí pé ká fi wọn sínú forum ká fọ wọn sínú forum irú ọrọ owó tí wọn sọ pé ká dá yẹn sìn ká nípa ní forum kan lóòótọ tó jẹ fún gbogbo wa tí ò kì í ṣe àwa sọrọsọrọ nìkan ó máa wà easier ju pé kó jẹ pé àwa kan wà lẹgbẹẹ kan àwọn kan wà lẹgbẹẹ kan orúkọ tí bàbá suggest èmi náà ti wo méjèèjì tó dùn létí jù òun náà ni yorùbá one voice yorùbá one voice v i mean yov yorùbá one voice a máa create ẹ bí bàbá ṣe fún wa ní orí ọfẹ wípé ká lọ ṣe we are going to create it everybody ló dẹ ní access láti wọbẹ tí a bá ti gbé àwọn èèyàn kan wọlé àwọn náà a tún lè gbé ẹlòmíì wọlé so admin máa pọ lórí ẹ so that gbogbo wa a lè máa jẹ ara wa gbogbo ọmọ yorùbá kò ń ṣe fẹ nìkan right kan náà ni gbogbo wa jọ ní agbára ọlọrun náà fún wa lórí ọfẹ láti lè create group we as soon as possible from there gbogbo wa máa dùn another thing tí bàbá sọ yorùbá one voice yìí ti uk máa wà ti america máa wà bóyá ẹ mọ pé oríṣiríṣi states ló wà lamẹríkà new york máa wà minnesota máa wà chicago máa wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó dẹ̀ máa wà ní asia náà tí wọn náà máa wà níbẹ̀ tí wọn máa sọ pé yorùbá one voice asia yorùbá one voice china and so on and so forth nǹkan tí wọn bá wa sọ nìyẹn ẹ jẹ ká mú un lò lágbára náà ọpọlọpọ àwọn èèyàn wa nínú wọn dùn sí gbogbo ọrọ tí bàbá wa bá wa sọ lónìí mo fi àsìkò yìí kí gbogbo yín lọlọkùn ìjọkan àwọn ọgá mi wà lórí ètò yìí fidelis duka ọgá mi ó ti pẹ tí wọn ti ń kọ wa ń ṣe many ẹnkọọkan báyìí ni máa rí wọn lórí ètò tí mo bá dẹ ti rí wọn báyìí mo máa ń wò pé wow a jẹ pé nǹkan tá à ń ṣe ó dára ó dùn mọ wọn létí ṣe mọ páwọn tó bá ti mọṣẹ jù ẹ lè tẹ wọn lọrùn rárá ṣùgbọn fún ọtí ẹ wá sórí ètò wọn tún kọmẹǹtì dáadáa wọn dẹ kọmẹǹt wa adúpẹ pọ lọwọ dádì wa fidelis duka bẹẹ náà ni bàbá wa ààrẹ jare ayo martins the director of kí lorúkọ rédíò yìí ní iléṣà adúpẹ pọ lọwọ òun àwọn náà wà lórí ètò ọpẹ pàtàkì wa lọ sọdọ gbogbo ẹyin tẹ ń bá wa ṣe ní gbogbo ìgbà ẹ rí bó ṣe yẹ wá lónìí àwọn ọrọ tẹ ń béèrè lọwọ wa táwa gun ò ní ìdáhùn sí gbogbo ẹ lẹ gbọ lónìí láti ẹnu bàbá wa ibà gani adams ẹ jọ kó tó di pé a lè kúrò lórí ètò yìí ẹ máa bá mi kí lógún ọfẹ o lógún ọfẹ o lógún ọfẹ o kẹ máa bá mi kí wọn nítorí pé a gbọrọ ọrọ lọmọ ilé tí ń jẹ a sì gbọrọ dáadáa wọn ní bọmọdé wa ò bá gbọ ìtàn ó máa gbọ àròbá àròbá kẹdẹrí bàbá àtàn gbogbo wa la gbọ ìtàn lónìí ó yàtọ sí ìta kọkọ gbọ nígbà tí wọn kọkọ wá ẹ jẹ ká dúpẹ lọwọ wọn ká fi ẹmí ìfẹ hàn ẹ bá mi tẹ love kí bàbá máa rí níbi tí wọn wà wípé lóòótọ àti lódodo a nífẹ wọn
ba se n telove yen na ni mo fi asiko iki ile ise Heritage TV fun ise takun takun ti won se Olorun ati won ma kun won lowo sise koni sun won koni re won Olorun agbe ile ise na gaju ba se ro lo adupe pupo lowo ile ise Heritage TV be mo adupe pupo lowo gbogbo awon oga patapata be latori oga wa Frank Bello Mr. TJ Engineer Ononuga Mr. Fatai Ogunribido ati gbogbo awa ta jo parapo ta jo nsise yi ope pataki wa lo sodo awon media team egbe nigba ti AY Citizen ti won pe wole ti won bere awon ibere nipa ise agbe ti won de so pe awon fe baba so pe awon fe ka fenu si gbogbo wa la jo ma fenu si tasiko yen ba ti to asiko de ti to a ma ma so moro na ni ba se nja ija agbara ta nja lowo lowo iko iki media oh my god odomode ni ko iki laarin wa ohun lo de lagbara ju o ma jila ago mefa ngba ti mi ti ji o ma se program we appreciate you so much on behalf of our Ojuduwa nation well done beju magazine wa de ati pe lo ni sa lo wa leyin sa ni eyan to pe wole ni so adupe lowo gbedu magazine David Hamilton adupe lowo yi baba ti pada de o tori won ni lati fun wa ni oro ikeyin ko se fun ti ku o ni baba mi won ma gun won ma lo 150 laye yi ka to jowo won oju wa lo de ma se ninu alaafia na ti ma ni baba e ka bo lekan ti e ka bo lekan ti e se mo kiyin o mo de ki gbogbo awon ti won ko pa ninu eto yi mo de ki e gidi gan irelu abike ade ni agbara Olorun awon omo ina alalubarika oju oni ti o alale yoruba gbe ni o mo de ki Heritage TV fun ise takun takun ton se yi ori ti won ba fi aye yi le awon eyan oni mo erongba wa won de ni mo okan wa mo ki gbogbo won dara dara fun ise gidigidi ti won se mo de ki gbogbo awon te pe awon lotu eto o je engineer ton be sise lagbara Olorun alale yoruba gbe yin se dale yoruba gbe yin mo de wa ki gbogbo awon to pon bere atawon to nsoro lori group yin olukaluku nbe comment mu ki won wi pe won te fi asiku won le lati mo bi ti ile yoruba nlo mo wa fe fi asiku isure pe a ni se lasun lasiku yo a ni se lasun lori ile ita dawole yo ni agbara Olorun Olorun oba to ni ile aye to ni orun olowo gbogboro ti n gbomo re lowo ofin aye oba komati kaleyin aduro gbongbeyin leyin asoto sebo ni oba tin dani o oba tin la ni o ni oba tin gbara le tin gbara oko ohun ni alpha to mi oba to bre ti lo je opin kabiyesi eledumore oba to joba lo alase awon alase oba ti christian n pe ni jehovah oba ti muslim n pe ni allah allah oba ti yoruba n pe ni eledumore gbogbo nkan ta fe se yi aba wa lowo si o we rogba yi ni dada fun le yoruba aba wa lowo si a lagbara kan a logun kan gba gbe okan wa le olorun afa gbogbo nkan ta fe ta n so yi afa le olorun lowo ko olorun oba eledumore ba wa se gbogbo awon to ba ma dalẹ nile yoruba to ma gba bodi fun wa eledumore ko ba wa se idajo fun won awon alale yoruba isedale yoruba ogbe to ma dalẹ ko olorun oba eledumore ba pase fun ko ba se idajo fun won oko eru ti ile yoruba wa yi o ti to ge ki olorun oba eledumore wa gba wa ni oko eru awon omo yoruba to ni ogbon to ni imo to ni laakaye to wa ni Nigeria to wa ni oke okun to wa ni gumerin agbe olorun wa ko won jo lati wa gbeja yoruba ko loko eru laipe laijan a ma ke hallelujah a ma joju ayo pe ati bo loko eru ori olorun ko wa pe ka wa seru fe nikan olorun da wa fun idi kan gege bi iran ni a so pe a n ba iran kan ja a so pe a n ba ijoba ja a so pe a n bo loselu kan ja sugbon bi yoruba se ma bo loko eru olorun lo mo bo se ma se olorun ba ba se laipe laijan e se gan e ba mi kini o o digba o e se lekan si ati baba wa o alaafia ara ma je fun yin o e gun lemi a ni wa yin ti ibi gereje la n ba gba a ma ba yin ni waju ni lagbara Olorun agbade ju yin da eni dagba ya Olorun wa ba wa fi opolopo ibukun agbon ogbe eti eni ti Olorun o ti fi benikeni lo ni ayika yin ni idile yin ri Olorun a ba wa da sinu idile yin lasiko ti awon wini wini loju orogun ejiworo loju iye ti won wonu ile yin ola ma le si emi gugu e ma le ninu emi e tu bi mo le mo ni agbara Olorun
owo a po si oro a po si okiki a de ma po si si rere bo se nkan a dupe lowo yin baba nigbati a ba gba ominira ta le pa ni ile yoruba ipo yin o ni sofo a ni duro iseju kan fun yin olorun wo lasiko yi te n fi gbogbo nkan sile te wa duro ti wa olorun a ba wa fi so a so pada fun yin a ba wa fi yin ni emi kupa ati alaafia gbogbo wa la ki yin patapata logun ofe o awon eyan ki yin won de nju sa won kon po sara ti yin won ni ka dupe pupo lowo yin won a ni ti so fun yin pe layo la fi yin sile o layo la tun ma ba yin losu kan o won nigba to ma di osu kan ni agbara olorun won la ti ma ba idi jagbara ide bi kan to je pa ma ma wo niwaju ni won lona a fun yin se baba won ni ko ni su yin ko de dure won ni kin ki yin kan o ese sa logun ofe o ese logun ofe o bye logun ofe o bye so o dabo sa so gbogbo eyin te n wo wa le nkan si mo gbosuba fun yin e se e ku ojojumo e ku fe e ku ba se n pe yin te n da wa lo te n fi gbogbo akoko yin sile a ma juse fun gbogbo wa o ipo enikeni ninu wo ni sofo a ni wara wa ti e ma gbagbe egbe ti won ni ka da sile fun gbogbo agbaye yoruba one voice on loruko yen ti o ba ti se toto gbogbo awa soro soro a lo se ipade a le mo bi a se ma create kini ko nse emi ni won gbele lowo won kan daruko mi tori pe emi ni mo nkan dot interview ta le mi laarin igba millions of eyan emi ni mo kere ju ti mo da bi era laarin yin nitori na ma gbe lo ba awon asiwaju awon to logbon to ni imoju emi lo bi won ba se create a mu wa fun yin so da gbogbo wa la ni anfani lati le aje eyan koni je pe eyan kan lo mama da se adupe po lowo yin e ma gbagbe e tun mama ba wa gba adura fun ile ise Heritage TV Crystal African TV ati Alo Magazine ati gbogbo awon ta jo sise yi papa awa soro soro e ma fadura ran wa lowo bi mo se so le nkan pa sese ipade toki to wa se interview yi ni e ma fadura ran wa lowo kọlọrun ko kun wa lowo sise kọlọrun ko fi okun sara fun wa ko ma se re enikeni ninu wa lẹ́nkan sí mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín ẹ kú ojoojúmọ́ ẹ kú àfọmọnìyàn ṣe ẹ wá polówó ọjà o kí là ń tà kí lẹ̀ ń tà kí lẹ̀ ń rà ẹ gbé wá sí iléeṣẹ́ Heritage TV ẹ gbé wá sí Odùdúwà TV ẹ gbé wá sí Crystal African TV ẹ gbé lọ sọ́dọ̀ Koiki Media Gbẹ̀dú wà bẹ́ẹ̀ David Hamilton wà bẹ́ẹ̀ gbogbo wa là ń ṣiṣẹ́ papọ̀ ẹ gbé ìpolówó ọjà yín wá kábàá yín polówó ẹ̀ torí ìpolówó ọjà làgún mu o ta ba n polówó ọjà fún yín lóòrèkóòrè ní gbogbo ìgbà ẹyin náà ẹwòye thousands tó wò wá léni ajé a máa gbùgbà yín jẹ ẹ wo Coca-Cola àti Pepsi bí wọn ṣe lórúkọ tó wọn yé má polówó ọjà wọn bí wọn ṣe ń polówó lòkìkí wọn sì ń kàn sí ni ajé dẹ̀ ń bùgbà jẹ ẹ jẹ́ ká bá yín polówó ọjà yín náà kí ajé kó lè bùgbà jẹ lẹ́yìn kan sí adúpọ̀ pọ̀ lọ́wọ́ yín lọ́ọ̀tì la sì tún máa mú wá fún yín láti iléeṣẹ́ Heritage TV ẹ má bínú àná nítorí pé agbé bàbá elder statesman bàbá wa pa Ayọ̀ Adébànjọ wá ṣùgbọ́n network kò fún wa láyè láti lè ṣiṣẹ́ wa bá a ṣe fẹ́ à ń gbé wọn padà bọ̀ kì í ṣe èèyàn kan la máa gbé wá gbogbo èèyàn ni a máa gbé wá sí ilé sí orí ètò yìí tí wọ́n máa bá wa fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ kọ́wọ́ wa bá tètè tẹ nǹkan tá à ń wá lẹ́ǹkan sí adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín lọ́la ní dédé aago 5:00 ìpàdé mi ní iléeṣẹ́ Crystal African TV Crystal African TV ẹ mọ̀ pé platform tèmi nìkan nìyẹn ìpàdé mi bẹ̀ lọ́la nítorí erelú ààrẹ ọ̀nà kákàǹfò ni wọ́n bá wa sọ̀rọ̀ tán lé erelú wọn tí wọ́n yàn wọ́n wà nílùú amẹ́ríkà wọ́n bọ̀ wá bá wa sọ̀rọ̀ ìpàdé mi lórí Crystal African TV ní dédé aago 5:00 lọ́la ajúṣe fún wa o èmi ni tí ń tòótọ́ ọmọ ẹ̀wọ̀n kì ti pa àjẹsà ọmọ oníṣu àrógùrò bẹ́ẹ̀ ọmọ amúniwáléwá jẹun ọmọ ẹlẹ́ǹkúlé àdéwúre ọmọ aláàgọ àjílù gbọ̀ngbọ̀ngbọ̀n lọ́jọ́ ọ̀sẹ̀ ọmọ ewólódò oko ọmọ àrìmọ̀nà gbé sínú àgbàdo èmi gangan lọmọ ògún ríro ọmọ ògún àìrọ ọmọ ògùdù ìra òlé arọ mo tún kíra mi títí mo lémi lárin gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn
As you can see, we pay a bill to me, or la lo ni mo finyo. Sisi di gba ti, el tu ma ri, mi ta tu ma pade, pa pa lori Christo African TV, lola, ire lo ju o won ri o, ire lo ju wa ma ri o, weekend yi, ayo lo ma bade fun wa. Sisi di gba ti, el tu ma ri mi, kasun la yo, kaji la yo, o dabo. A book can go where you can't. It can be used for study, research, and practical life application. It documents your persuasions and imparts much desired knowledge. Even God sent his son, but left his book. Featuring books written by Apostle Courage. Revelation and Relationship, a book for the spiritual hungry, which unveils the person of Jesus and brings you closer in your walk with God. This book empowers your hunger for His presence and takes you to a new place in God. 100 Reasons Why I Hate Poverty. This book unveils the perilous kinds of poverty but unveils heaven's plan of unlimited wealth and blessing for the believer. If you're concerned of not just being blessed but being a blessing to your generation, this is your book. Forgiveness, God's Roadmap to Heaven. This book tackles head-on the iniquity of unforgiveness in our lives and gives us practical keys to launch us to a new life that forgives like God does. If making heaven matters to you and you need help to let go some things, get this book now. God's Weapon of Mass Destruction. This book brings to light 14 weapons God has given every believer against our archenemy, Satan, the devil, so we may constantly be able to live a life of victory. Every intercessor needs this book. Lesson from the Furnace of Affliction. Encyclopedia on Knowledge. This study guide brings divine answers to some of life's unspoken questions. In this book, you will learn about the danger of discouragement, the twin brothers to heaven, the accusing spirit, lessons for singles and demarried, intensive school of ministry sessions, and lots more. The principles taught are challenging and revelatory. Next to the Bible, this will be your favorite book. 12. Ironic Benefits of an Enemy reveals the wisdom in dealing with people and how to unveil ulterior motives. And 12 things you can benefit in seasons of ferocious attacks. This is the book everyone is talking about. I strongly believe in investing in knowledge. Your spirit man is the greatest investment you should invest in. What it took somebody 5 years to know, you can know in 2 hours. Buy one for yourself and buy extra copies to bless somebody else. These books will change your world.
There is always something you don't know. The best gift to give to a child is the gift of knowledge. The best investment of your life is the one made in your mind and spirit. Get your copies now and for your friends. Available online at Amazon.com, JGMSite.org, AllNationsChurches.org, or text 214-335-2380. Get your copies now. You are specially invited to our 11th year Lady to Lady online conference. The theme is The Overflow, taking place on Saturday the 4th of July 2020. Time is 5 p.m. UK time. Location will be online. To register, subscribe to our YouTube channel, Lady to Lady Global. This is who you are! You are the light! To join the conference, or you can follow us on our Facebook page, Lady to Lady Conference. Invite your friends and invite your families. We worship you. We worship you. We worship you.